Ẹnìkan wá tí Jésù fẹ́ ṣe lóore lónìí. Ẹnìkan wá tí Jésù fẹ́ gbéga. Ẹnìkan wá tí Jésù fẹ́ ràn lọ́wọ́ lónìí. Ó lè jẹ́ ìwọ, ẹni ó lè jẹ́ inú. Ó lè jẹ́ ìwọ, ẹni ó lè jẹ́ mi. Ta ni yóò kàn láti gbàdàlà rẹ̀? Olùgbàlà wa ẹ̀. A máa kọ orin àjùmọ̀kọ tó wà ń bẹ̀. A kí ọ olùgbàlà. A máa kọ ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkẹrin. A kí ẹ̀dí. Glory, prosperity, photo, as if he shall nítorí ẹ̀bi mi. Akí olùgbàlà ìwọ ní ìyìnyẹ. Jọ̀wọ́ rọ̀ sí ọkàn àgbélébùú, àgbọn ìṣòro ọwọ́ àtẹ̀sẹ̀rẹ̀ pẹ̀lú ìrora ìtì kan tó fún Jésù Olúwa. Hallelujah. Betty, you can. Ìpàgọ́ wa ọdún 2020. Adúpẹ́ Ọlọ́run pàpà jẹ́ ká pàdé. We thank God that God made it possible for us to gather together. Àkókò yìí jẹ́ àkókò tí gbogbo nǹkan ò rí bó ṣe yẹ kó rí. This period is somehow turbulent. Things were not as they were supposed to be. À ń gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti fún wa láǹfààní àti máa jọ́sìn. We heard that the government of Osun has given us a chance to worship the way we want. Wọ́n ní ká pa ìlànà ká máa súnmọ́ra púpọ̀ mọ́ ká dẹ̀ máa fi ìjánu sí ẹnu bíi tẹ́ṣin. And that we should abide by the rules given to us by making use of our face masks and keeping social distancing. And we will keep to that rules in this retreat. Ètò tá a dẹ̀ ti ṣe kalẹ̀. And the bí àkókò ìṣeré bẹ́ẹ̀ náà ló ṣe máa dúró. That we've already said. Torí àní gba àwọn èèyàn láyè láti sùn. The programs will be as it is. We will not allow people to sleep over. Torí pé a máa lọ. Because immediately we finish the retreat, we will allow people to go back home and come back the following morning, and it's going to be the way it is. And the little we're able to do, the Holy Spirit will take absolute control of everything. Àkòrí ìpàgọ́ wa Kristi ìpìlẹ̀ àti òkúta igunlé. The theme of our retreat is Christ, the foundation and cornerstone of the house. Tá bá ti ní ìpìlẹ̀. When we talk about foundation. Ìpìlẹ̀ máa ń dúró dáadáa.
foundation is always solid. Ìpìlẹ̀ tí ò bá ti dúró awo. Any foundation that is solid will crumble. Orí ìpìlẹ̀ ló ń gbogbo máa ń dúró sí pátápátá. Everything is set on the foundation. Bákan náà, tá a bá ní òkúta igunlé. When we talk about the cornerstone. Òkúta igunlé jẹ́ nǹkan tó máa ń lò láti mú ilé gún kó dúró. Cornerstone is something that orí ẹ̀ gbogbo ilé máa so mọ́ pátápátá tí ò bá ti dúró dáa ilé ò lè dúró dáa. on which the entire building is set. Without it, then the foundation and the entire house will not be set right. Lọ́dọ̀ wọn kì í ṣe nǹkan tá a fi ń kọ́lé níbí iná fi ń kọ́lé lọ́dọ̀ àwọn Júù òkúta náà ń lo òkúta ribitiribitiribiti. For the Jews, they do not use the type of stones that we use here. What the type of the one they use is always very big. It's always a precious, special stones for the cornerstone on which the entire house will be built. Gẹ́gẹ́ bí àṣekọ́lé nìyẹn pé àṣàyàn òkúta igunlé. That is special cornerstone. Nǹkan tí Kristi jẹ́ bí wòlíì ṣe pé Jésù fún wa ni. And this is what the prophets told Jesus. Nítorí náà òkúta ààyè ni ó wà láàyè. So the lively stone is alive because he conquered death. He conquered sin. Ó pa ẹni tó gbé ikú lọ́wọ́ ó parun. He conquered, destroyed the person who owes the power of death. Ní kúkúrú a máa wo lọ díẹ̀díẹ̀. And we will be examining this ìpìlẹ̀ ìjọ. How Jesus got to be the foundation of the church. If the house is not built tí a bá ti gbé nǹkan tí ò sí lórí ìpìlẹ̀ yẹn kárí ẹ̀. Once we put another thing on that foundation. Bàbá Paul ní gbogbo ohun tí a bá ti gbé lé kóníkálukú kíyèsíra. And Father Paul said that whatever we have mounted on this foundation we should all be careful. Eléyìí tí a bá gbélé tí ò yẹ kó dúró iná ló máa jó dànù. Whatever we place on this foundation that is not supposed to stand definitely will be quenched by fire. Kódà ohun tí a bá gbélé tí ò dúró ohun tí ilé tí a bá ti ń kọ́ tí ò nípìnlẹ̀ dáadáa tí ò dúró lórí ẹ̀ ilé ìṣọ́ Bábélì lẹ́nu yẹn kọ́ tọ́lọ́run máa túká. Whatever we put on this foundation that is not supposed to be there, it is the tower of Babel which will be destroyed. Ìpìlẹ̀ orí nǹkan tí a gbé ìjọ lé. The foundation on which the church is built. Olùkọ́ ni a máa kọ́ wa. Tonight the teacher will teach us. Má dẹ̀ bá kọ́ wọ́n. And the Holy Spirit will accompany us. Olè máa bá kọ́ wọ́n. The Holy Spirit will accompany us. Olè máa bá kọ́ wọ́n. Lórí kókó mẹ́ta Ọlọ́run á rán ìgbàlà jáde nínú ìpàdé yìí. God will send that foundation. Ọlọ́run á rán àlàáfíà jáde nínú ìpàdé yìí. In this gathering the Lord God will send. Gbogbo tó jẹ́ àlàáfíà pátá Ọlọ́run á rán jáde nínú ìpàdé yìí. Whatever comprises peace the Lord God will send it out. Ìdè láwọn akọni. And God will bring out valiant men. Bí orin akọni yẹn. Just dúró fún Jésù ẹ̀yàn ọmọ ogun Kristi. Àwọn ọmọ ogun tí Ọlọ́run máa rán níṣẹ́ nínú ìpàdé yìí Olúwa yóò gbé wọn sókè lórúkọ Jésù. God will bring them out. Torí Ọlọ́run tó jókòó lórí ìtẹ́ tó ń ṣètò gbogbo. God that sits on the throne and making all things. Nínú orin ìjọsìn tí mò ń àwọn tí mo fi ń jọ́sìn lọ́wọ́ ẹsẹ̀ kan níbẹ̀. One of the songs I used to worship. God inspired me through a particular one about what God will do in this gathering. Let me take it in English. Bountiful care, what mouth can recite? He prays in the air, He shines in the night, He sings from the hill and descends in the plain. And still the sweet lady still that and that. Màtúmọ̀ rẹ̀. Ọlọ́run agbanú atẹ́gùn kọjá nínú ìpàdé yìí. The Lord will go through the wind. Yóò rán ìmọ́lẹ̀ rẹ̀ jáde. And send forth His light. Inú ìmọ́lẹ̀ yẹn. In this light. Yóò wọnú ọkàn wa lọ. It will. Láti orí òkè mímọ́ rẹ̀ yóò mí jáde sí wa. Inú ìmíjáde yẹn yóò sọ̀kalẹ̀ sínú ọkàn wa nìkan. Ìrì ọ̀run yóò ṣẹ̀lé wa lórí. The dew of the heaven. Àwa máa yọ̀nà kì í ṣe pé òjò òbùkún yóò rọ̀ là á máa sọ òjò òbùkún ti máa rọ̀ nínú ìpàdé ilé wa lórí lórúkọ Jésù Olúwa wa. Bí ìrì bá ṣe ń sẹ̀ lọ́lọ́run á máa rọ̀ òjò òbùkún lé wa lórí. Just as the dew is falling on us, likewise ayọ̀ la máa bá lórí lẹ́yìn ìpàdé yìí. And we will all go out so of this ní alẹ́ yìí ní kúkúrú kí a tó bẹ̀rẹ̀ máa bẹ́ ètò lọ ẹni tí ó máa bá wa sọ̀rọ̀ á máa sọ̀rọ̀ lórí. The person that will speak to us.
kíkan Jésù máa gbélé. We talk on the crucifying of torí àwọn Jesus. wòlíì sọ ti ìyà rẹ̀ tẹ́lẹ̀ àti ògo tí yóò tẹ̀lé. Because the prophets told us about the suffering of Christ before and the glory that will kíkan Jésù máa gbélé wọ àti ìwọ àkórí ẹ̀kọ́ wa. The crucifixion of Christ and you. Kí ló ipa wo nìyẹn jẹ́ sí ọ? What is the significance ipa wo of that? nìyẹn máa kó nínú ayé rẹ? What is the ó jẹ́ significance nǹkan tí a máa gbé yẹ̀wò lábẹ́ ìgbaniníyànjú alẹ́ yìí. in the gathering of tonight. Kí a tó máa ṣe yẹn. And before that, a farabalẹ̀ gbọ́ orin látọ̀dọ̀ àwọn akọrin. we will listen to the choir. Lẹ́yìn yẹn Pastor P.O. Olúyẹmí ni yóò bá a sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Pastor. The choir. Ó kú fún ẹ̀ṣẹ̀ mi, ó gbé ẹ̀gún mi lọ, òru àìṣedéédé fún ìtẹ́wọ́gbà mi láti mú mi délé. Ó kú fún ẹ̀ṣẹ̀ mi, ó kú fún ẹ̀ṣẹ̀ mi, ó ti kú fún ẹ̀ṣẹ̀ mi. Ó gbé ẹ̀gún mi lọ, ó gbé ẹ̀gún mi lọ bá wọn bá ní. Òru àìṣedéédé, òru àìṣedéédé wa. Fún ìtẹ́wọ́gbà mi, fún ìtẹ́wọ́gbà mi ni. Láti mú mi délé. Jésù Olúwa tó kú fún mi, ìwọ ni yíyẹ. Lórí àgbélébùú ló ṣàwòtán, ìwọ ni ògo yẹ. Ó kú fún ẹ̀ṣẹ̀ mi, ó kú fún ẹ̀ṣẹ̀ mi. Bàbá ló kú fún ẹ̀ṣẹ̀ mi o. Ó gbé ẹ̀gún mi lọ, bàbá ló gbé ẹ̀gún orí mi lọ. Ìtẹ́wọ́gbà mi ọba àwọn ọba ní láti mú mi délé. Ó ti gbé ìkànnù mi lọ, kèmí balẹ̀ láyọ̀ láyé. Ó ti gbé ìkorò mi lọ, ìkorò ayé mi. Jésù ti mú fún
Ìwọ ni ọpẹ́ àti ìyìn yẹ fún ní ìrọ̀lẹ́ yìí. Only you be glory and honor. Gẹ́gẹ́ bí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé. According to what's happening in the countries of the world. Tó ṣẹlẹ̀ dé ọ̀dọ̀ wa níhìn náà. And that happened in our locality here. Kò fẹ́ jẹ́ ká péjọpọ̀ nínú ọdún yìí fún ìpàgọ́ yìí. Will have been the cause of we not meeting for this retreat. Ṣùgbọ́n a dúpẹ́ ní ọwọ́ rẹ. But we thank you, Lord. Pé ìwọ Ọlọ́run alààyè. That you living God. Ó jẹ́ kó ṣeé ṣe fún wa. You made it happen. Ó ń ṣe pé à ń jẹ́ rẹ̀ ṣé mọ́ báyìí o. Not hiding now. A fi ògo àti ọlá forúkọ yín. We give you glory and honor, O Lord. Pé ó fi hàn dájúdájú wípé ìwọ Ọlọ́run bá wa rìnrìn àjò. That it is showing that you, God, you are accompanying us. A mú ọjọ́. We picked a date. Wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀ kúrò lórí ṣíṣe ènìyàn mọ́lé ní ọjọ́ náà gangan tí ìpàgọ́ yìí máa bẹ̀rẹ̀. And the laws were vacated. Bàbá mímọ́ ṣe la fi ògo àti ọlá forúkọ yín. Lord, we give you honor. Ó wá yé wa dájúdájú wípé ìwọ Ọlọ́run ṣàfihàn jẹ́ ká pàdé. We are now convinced that you want us to. Torí wípé o ti ní ọ̀pọ̀lọpọ̀ ohun sílẹ̀ fún wa láti fi fún wa nínú ìpàgọ́ yìí. Because you have multiple blessings for us. Ṣé la ń dúpẹ́ ní ọwọ́ yín bàbá dáradára. We are giving you glory, our good Father. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Amen. In Jesus' name. Ẹ̀mí ẹgbẹ́ ẹ̀yìn wa. Accept our thanks in Jesus' name. A dúpẹ́ fún olùṣọ́ àgùntàn wa. We thank you for the minister of God. Pé wọ́n bá yín rìn. For walking with you. A dúpẹ́ pé ẹ̀yin náà ẹ̀ fi wọ́n sún lóògùn. We thank you because you didn't keep him in darkness. Torí pé tó bá jẹ́ gẹ́gẹ́ bíi ti àwọn ọmọ ìjọ gan, a fẹ́ jẹ́ kí ìpàgọ́ yìí kó wáyé. Because given unto us, we would not have wanted this Torí to a fẹ́ go. tẹ òfin lójú. Because we don't want to trample on the law. A fẹ́ jẹ́ kí wọ́n wá dà wá láàmú nígbà tí a bá ń ṣe ìpàgọ́ We yìí. don't want them to disturb us during this program. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run sọ wípé ó yá mú ọjọ́ báyìí tí í ṣe ọjọ́ ìní kó tó bẹ̀rẹ̀. Today's date for us. Bàbá mímọ́ ṣe la dúpẹ́ lọ́wọ́ yín. Lord, we thank you, Lord. Àmọ́ bá a bá ṣe dúpẹ́ ju wípé ẹ ṣáà ṣe. Thank you, but just say thank you. Bàbá mímọ́ ẹ gbọ́ ọpẹ́ wa. Jesus' Ẹ̀mí name. mọ́ ẹ gbà yín wa. In Jesus' name. Olúwa adé o. Lord, we are here. Torí o fẹ́ jẹ́ ká pàdé. A dẹ̀ mọ̀ pé oore ọ̀fẹ́ rẹ tó fún wa. This meeting, and we know your grace is sufficient. Oore ọ̀fẹ́ rẹ tó fún wa. Your grace is sufficient. Olúwa bá wa pàdé. Us. Lórúkọ Jésù bá wa pàdé. With us. Olúkúlùkù wa àti mu àti gbòǹgbẹ. We've been yearning for this. A dẹ̀ ti mu èòǹgbẹ ti ń gbẹ wá. And we've been thirsty for this. Torí wípé a ti ṣe wa mọ́lé lọ́pọ̀lọpọ̀ ọjọ́. Because we've been locked down. For Ṣùgbọ́n many nínú days. ìpàdé yìí Ọlọ́run ẹ̀mí And mímọ́. in this program, oh Lord. Olúwa tẹ ọkàn wa lọ́rùn. Inspire our hearts. Lórúkọ Jésù tẹ ọkàn wa lọ́rùn. Inspire our souls. Gbogbo àwọn èèyàn wa tí ò tí dé Olúwa ẹ mú wọn dé. Gather us together Gbogbo at your àwọn ẹni feet. tí ẹ létò fún mo mọ̀ pé gbogbo wa lẹ létò fún o. Ẹ tún ní special blessing for some people nínú programu yìí. For everybody that you planned for. Gbogbo pákéjì yín fún wa Olúwa ẹ wá mú ṣẹ fún wa. Deliver your packages upon us. A ó yìn ọ́. And we give you Ògo ni fún glory. orúkọ yín. Hallelujah. Jésù Olúwa wa. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á jókòó. Let's have our seats. A kí wa pé a káàbọ̀ sínú ìpàgọ́ yìí. You're all welcome to this retreat program. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a fi fún wa láti bá a sọ̀rọ̀. And we thank God for the opportunity given unto us to speak unto you. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ orin kan wà ó But gbé mi before lọ́kàn tí mo fẹ́ jẹ́ ká kọ. there is a particular A lè kọ bí song. méjì àbí mẹ́ta ń bẹ̀. Kristi kú lórí àgbélébù. Particular hymn. And sing 2 or 3 verses. Lóra àgbélébù. Wọ́n á fún wa lóhùn ẹ̀. Fún wa. According to the topic, Kristi ìpìlẹ̀ àti igun ilé. theme Christ the foundation and cornerstone. Kristi ní ìpìlẹ̀ àti igun ilé. The foundation and cornerstone.
ẹ jẹ́ ká wo ìwé Àìsáyà. Book of Isaiah. Chapter 28, verse 16. Orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹrìndínlógún. Yes. Báyìí ni Olúwa Jèhófà wí. Báyìí ni Olúwa Jèhófà wí. Pé. Yes. Kíyèsí. Kíyèsí. Èmi gbé òkúta kan kalẹ̀ ní Síónì fún ìpìlẹ̀. Mo gbé òkúta kan kalẹ̀ ní Síónì. Behold, I lay in Zion. Òkúta tí a dán wò. Yes. Foundation. Òkúta igun ilé iyebíye. Òkúta iyebíye ni òkúta yẹn. A tried stone, a precious cornerstone. Òkúta tó jẹ́ iyebíye. A precious cornerstone. Ẹni pé kò ń ṣe òkúta lásán. Ọ̀pọ̀lọpọ̀ òkúta lè wà. Ṣùgbọ́n òkúta èyí tí a fi lélẹ̀ yìí. But this òkúta iyebíye ni. is a precious cornerstone. Ẹ ti mọ̀ ẹ́ pé ẹni ó yàtọ̀. It's peculiar. Ohun tí a dẹ̀ fẹ́ fi gbélé lórí náà ó gbọ́dọ̀ yàtọ̀. And the foundation too must be different. Kọ́ríńtì kìíní orí kẹta ẹsẹ̀ kọkànlá ó wà nínú ìwé ìléwọ́ wa. Nítorí yes. ìpìlẹ̀ mìíràn ní ẹnìkan kò lè fi lélẹ̀ ju èyí tí a ti fi lélẹ̀ lọ. A kò lè fi lélẹ̀ torí tá a bá ti fi ìpìlẹ̀ mìíràn lélẹ̀ ọ̀tọ̀ lòkúta tí a máa fi lé. No other foundation can anyone lay. Ọ̀tọ̀ lòkúta tí a máa fi lé kò ṣe òkúta iyebíye yẹn mọ́. Any other foundation will not be a precious ẹ má fi again. òkúta mìíràn ẹ má fi ìpìlẹ̀ mìíràn lélẹ̀ o. Do not lay another foundation. Òkúta èyí tí a ti fi lélẹ̀ yẹn òkúta tí a fi lélẹ̀ tá a fi ṣe ìpìlẹ̀ yẹn iyebíye ni. This particular foundation was laid with a precious cornerstone. Ẹ kí hallelujah. Hallelujah. Pétérù kìíní orí kejì. 1 Peter chapter 2. Ẹsẹ̀ kẹrin. 4. Ẹni tí ẹ̀yin ń tọ̀bọ̀ bíi sí òkúta ààyè. As to a living stone. Tí a ti ọwọ́ ènìyàn kọ̀ sílẹ̀ ní tòótọ́. Yes. Indeed by men. Ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run. Yes. Àṣàyàn iyebíye. Àṣàyàn iyebíye. Chosen by God and precious. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ẹ kí hallelujah. Shout hallelujah. Wọ́n ní pé Kristi ni ìpìlẹ̀ wa. Christ is our foundation. Tí èèyàn bá fẹ́ kọ́lé. If you want to build a house. Ẹ rí i pé téèyàn bá fẹ́ fi ìpìlẹ̀ lélẹ̀ nínú ilé kíkọ́. When laying foundation. Nínú ayé wọ́n máa ń gba ọ̀nà mìíràn gan-an ṣe nǹkan báyìí. There is always a way. Wọ́n lè tẹ ẹ̀jẹ̀ sílẹ̀. This can be laid with blood. Wọ́n lè gbé iyọ̀ wá tí wọ́n á fi wọ́n àyíká ibẹ̀. They can bring salt and sprinkle it. In fact, àwọn ẹlòmíì gan wọ́n á mu wọ́n á jẹ wọ́n á mu torí pé wọ́n fi ìpìlẹ̀ lélẹ̀. While some dine and wine for this purpose. Torí wípé wọ́n mọ̀ pé wọ́n fẹ́ ṣe nǹkan pàtàkì. Because they know they are starting something very important. Torí ìta fẹ́ ṣe yẹn wọ́n mọ̀ pé ìbẹ̀rẹ̀ dẹ̀ gbọ́dọ̀ jẹ́ nǹkan tó máa mú tó máa dúró dáadáa. They know it's the beginning and it must be a good beginning. Ẹ wo àwọn bíríkìlà náà tí wọ́n bá fẹ́ ṣe ìpìlẹ̀. Even the bricklayers. Wọn ò kí ń gbé lórí alẹ̀ lásán. They don't put it on an wọ́n á ní ordinary pé kí ground. wọ́n ṣe kan kéré rẹ̀. They first Pàápàá jùlọ wọ́n á ní pé kán ṣe kan kéré get the rẹ̀. concrete for it. Pàápàá jùlọ tó bá tẹ̀ fẹ́ mu tó bá fẹ́ ṣe síbi omi. Especially if it's beside a flowing water. Wọ́n lè swamp. wọ́n lè mú ká sọ pé ká firi sí. They can even put iron rods Kán mú kán wọ́ kan kéré lé lórí. and put concrete Ó on the lè iron dúró rod dáradára. just for it to have Torí wọ́n máa a ń gbọ́ sure ọ̀pọ̀lọpọ̀ ìjì foundation. lè wá tí ìpìlẹ̀ bá ti lè dúró ilé yẹn ò lè wó. Because they know there might be wind in the long run. Òun léyìn ò lè wó. Òun ni Ọlọ́run ṣe mú The house will stand. àṣàyàn And that was òkúta why iyebíye God got láti fi ṣe ìpìlẹ̀. a precious stone Wọ́n dẹ̀ ní pé as a Kristi ní foundation. ìpìlẹ̀ náà. And we are told that Christ, Ó sọ fún wa wípé Is the ọ̀pọ̀lọpọ̀ cornerstone. òkúta lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ ló wà nínú I'm ayé. told that many messengers and there are many Ṣùgbọ́n Ọlọ́run ò stones. mú wọn gẹ́gẹ́ bí ìpìlẹ̀ But they were ohun tí never a dúró lé chosen lórí. as the foundation for us to stand. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì ló ti wà Many ṣáájú prophets have gone ahead kí
kí Jésù olùgbàlà tó dé. For Jesus Christ. Wọn ò fi wọ́n ṣe ìpìlẹ̀. They were never Wọ́n lọ made. fún òkúta iyebíye yìí tí ṣe Kristi Foundation. Jésù láti fi ṣe ìpìlẹ̀. But this precious stone was Òun ni chosen. Paul ṣe wá kìlọ̀ wípé And that was why Paul ẹnikẹ́ni tó bá wá mọ lórí instructed ìpìlẹ̀ yìí that o. anybody that is building on Kó this kíyèsára o. should be very careful. Kó kíyèsára o. Very careful. Ẹni tó bá dẹ̀ máa kọ́lé náà kó ní ìpìlẹ̀ tó dúró gan o. And when you want to build, Ìpìlẹ̀ tó dúró dáradára. it must be a sure foundation. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ kí hallelujah. hallelujah. Mo dẹ̀ gbàdúrà ní ìrọ̀lẹ́ yìí. And I pray this evening, Ìpìlẹ̀ wa yóò dúró lórí Kristi. your foundation will stand on Jesus Christ. Ìpìlẹ̀ wa ò ní wó. And your foundation will not Àwọn tó bá crumble. ti ń yẹ̀ kúrò lórí ìpìlẹ̀ tá a fi wọ́n lé lórí kí wọ́n padà sórí ìpìlẹ̀ If you are náà. moving away from this foundation, Torí ìpìlẹ̀ míì tá a bá gbé kalẹ̀. come back. Wíwó ni ilé yẹn máa wó lulẹ̀ o. Because any other foundation laid, the house will crumble. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ayé ẹni tó bá dúró lórí ìpìlẹ̀ mìíràn yàtọ̀ sí ìpìlẹ̀ Same Kristi for yìí. anybody standing Wíwó on lẹni yẹn máa wó another lulẹ̀. foundation apart from Jesus Christ. Kò ń ṣe wíwó lásán, wíwó rẹ̀ yóò sì pọ̀ jọjọ. Crumble, and it will be a mighty fall. Wíwó rẹ̀ yóò pọ̀ jọjọ. It will be a mighty fall. Mo gbàdúrà ayé yín ò ní wó. I pray your life Amen. will not Ẹ ti crumble. gbá ayé yín lé ìpìlẹ̀ yìí. You built your life on Ẹ this dúró foundation. lórí rẹ̀. Stand on it. Ẹ dúró lórí rẹ̀. Stand on it. Ìjì máa dé. There will be wind. Pàápàá jùlọ ní àkókò tí a là kọjá ní gbogbo àgbáyé. Especially the period we are in the It's world. a troublous time in the whole universe. Àkókò wàhálà Tí ní gbogbo gbogbo ènìyàn àgbáyé. dẹ̀ ń là kọjá. And all men are going Ṣùgbọ́n through. iye àwọn ẹni tó bá dúró lórí ìpìlẹ̀ òtítọ́ For as yìí. many that stand on this sure foundation, Àwọn tó dúró lórí ìpìlẹ̀ òtítọ́ yìí. as many that Àwọn ló stand máa on ròyìn. this foundation, Àwọn ló máa ròyìn. we come back to give testimony. Àwọn ló máa ròyìn. They give testimony Mo dẹ̀ gbàdúrà ó ròyìn. and you testify in Jesus' Ó ní name. ìròyìn ayọ̀ tó máa sọ lẹ́yìn ìpàgọ́ yìí. amen. Testify after this retreat program. Ẹ kí hallelujah. Shout hallelujah. Kí ni nǹkan tí mo ń sọ? What am I saying? Ìpìlẹ̀ ẹ jẹ́ á dúró lé lórí. Stand on this Ẹ má jẹ́ ká foundation. yẹ̀ kúrò lórí rẹ̀. Do not move away. Kókó tí wọ́n wá fún wa lórí àkòrí yìí. The particular Tí topic wọ́n ní pé káwa kó for sọ̀rọ̀ lé lórí. this hour, Òun ni àgbélébù Kristi àti àwa. Christ's crucifixion and you. Àgbélébù Kristi àti àwa. Báwo ló ṣe kàn wá? Báwo ló ṣe ka ayé Crucifixion wa? and you. How does it concern you? Ọ̀rọ̀ bí yẹ̀yẹ́ ni nígbà tí wọ́n kan Jésù olùgbàlà mọ́gi Was ní like a Calvary. joke when Jesus was nailed to the cross Ó dàbí yẹ̀yẹ́. at Calvary. Wọ́n tẹ̀ ń fi ṣe yẹ̀yẹ́. They even laughed at him. Wọ́n mú ẹ̀kan máa gbélébù. Crucify him. Ẹ̀kan máa gbélébù. Crucify him. Oníkálukú ṣe èyí tó wù ú. And everybody saying whatever they want. Ṣùgbọ́n báwo ló ṣe kàn wá? How does it concern us? Ìwé Kọ́ríńtì kìíní orí kejì ẹsẹ̀ kẹjọ. 1 Corinthians 2 verse 2. èyí tí ẹnikẹ́ni nínú àwọn olórí ayé yìí kò mọ̀ Wọn ò mọ̀. nítorí ìbáṣe pé wọ́n ti Tó Tó bá mọ̀ jẹ́ ọ́. wọ́n mọ̀. Tó bá jẹ́ wọ́n mọ̀. They knew. Tó bá jẹ́ wọ́n mọ̀ wípé kíkan Jésù olùgbàlà máa gbélébù. And even they knew. Tó bá jẹ́ wọ́n mọ̀ Jesus, wípé ọ̀nà tó máa gbà ọ̀nà tó máa já sí nìyí. Wọ́n ní pé wọn ò bá mọ̀ we kàn end mọ́ up this àgbélébù way, ẹ̀ka tán mọ̀. they would not wọn kì have. bá ti kan olúwa ògo má àgbélébù. Wọn ò bá mọ̀ kan Olúwa ògo má bò ó. They would Believe not have me. crucified the Lord of glory. Torí pé ohun tó já sí ayọ̀ ló já sí fáwa. Because it ended up Oríire as ló joy. já sí fún ọmọ ènìyàn. Ended up in joy for us. Gbogbo ohun tí ọmọ ènìyàn ti ń wá láyé. Gbogbo Everything ọ̀nàkọ́nà we've tí been ọmọ looking ènìyàn ti ń wá for, láyé. everything man has been looking for. Kíkan àgbélébù kíkan Jésù má àgbélébù òun ló fi ọ̀nà sílẹ̀ fún gbogbo ènìyàn láti débẹ̀. Crucifying Jesus paved way for all men. Torí pé tí ò bá sí àgbélébù tí a kàn mọ́. Without the cross, Èrò kò bá mọ̀ sí ọ̀nà àbáyọ fún there ènìyàn. would not have been a way Kò of ní sí ọ̀nà escape for àbáyọ fún men. ìwà àti èmi. There would not have been a way of escape for us. Ènìyàn ìbá wáyé ìbá dàbí ẹni tí ó dàbí adìyẹ àgíríkì tá à ń sìn nílé tá à kàn ń pajẹ àbí ẹran lásán. We would have all wasted away. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But we thank God. Jésù yọ̀ǹda ara rẹ̀. Jesus offered Ó yọ̀ǹda himself. ara rẹ̀. Jesus offered himself. Ẹ mọ̀ pé wọ́n rò pé bóyá wọ́n lè fagídí mu ni wọn ò lè fagídí mu. Ó demonstrate fún ẹ lé mú mi ẹ bí ìṣe mú. He couldn't be coerced. Ẹ kọ́kọ́ ṣubú lulẹ̀ ẹ bí ìṣe mú. They all fell down flat. Ẹ mú mi èmi lẹ́ ń wá àwọn wọ̀nyí ẹ fi wọ́n sílẹ̀ ẹ jẹ́ kán máa He lọ. surrendered himself.
Ẹ kí hallelujah. Hallelujah. Ìwọ náà lọ láṣálẹ̀ yìí lórúkọ And you Jésù. will escape. Ìwọ náà lọ láṣálẹ̀ yìí lórúkọ Jésù. Amen. Orí àti kan Jésù má gbélébùú. Because Àti Jesus kan má has been gbélébùú. crucified. Ibẹ̀ ni freedom ti wá fún gbogbo ènìyàn. And that is where- Òmìnira dé fún gbogbo ènìyàn. Freedom was derived from all men. Òmìnira tẹ ó rí ìgbà And láṣálẹ̀ your own yìí. freedom will be delivered this evening. Ẹ kí hallelujah. Hallelujah. Kọ́ríńtì kìíní orí kejì ẹsẹ̀ kejì. 1 Corinthians 2 verse 2. nítorí mo ti pinnu rẹ̀ pé Yes. For I determined èmi kì yóò mọ not ohunkóhun láàrin yín Yóò fẹ́ rí to know ohunkóhun láàrin anything wa. among bí you kò ṣe Jésù Kristi Bí kò ṣe Jésù except Kristi. Jesus ẹni tí a Christ. kàn mọ́ Ẹni tí a àgbélébùú kàn mọ́. Him crucified. Ẹni tí a kàn mọ́. Him crucified. Òun la kàn má àgbélébùú. He was Òun crucified. la kàn má àgbélébùú. Crucified. Àgbélébùú tí a kàn mọ́ ó ní ìtumọ̀ nínú ayé wa. His crucifixion has a meaning. Orí kàndógún ẹsẹ̀ kẹta. nítorí pé síwájú ohun gbogbo Ṣáájú ohun gbogbo. mo fi èyí tèmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́ Yes. I deliver bí what I Kristi ti received. kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí Ó kú. That Christ died for Ó our kú. sins. Torí According ẹ̀ṣẹ̀ wa to ibo ló ti scriptures. kú. On the Ibo ló ti cross. kú. Where did he die? Orí àgbélébùú ló ti kú. Wọ́n ní pé Died on the Jésù kú. cross. Torí kí ló ṣe kú? Because of what did he die? Gbogbo wàhálà tí ènìyàn ń là kọjá nínú ayé, gbogbo wàhálà tó dé bá ayé ní All the àkókò trouble yìí. that has come upon all men. Tó dé bá torí ẹ̀ṣẹ̀ yẹn ni. Even this period is because of Ṣùgbọ́n wọ́n that ní pé sin. Kristi Jésù. I'm saying Jesus Ó kú nítorí kíni o? died for our Ẹ̀ṣẹ̀ wa. sins. Torí ẹ̀ṣẹ̀ wa. Therefore you are free. You are free because You of are this free. in Jesus' name. O ní ìdálẹ́bi mọ́. Torí You ẹ̀ṣẹ̀ can kan ti no kú more nítorí be condemned tiẹ̀. because someone has died. Torí mo ń In your sọ fún wa place. ní I'm ìwé telling Kọ́ríńtì kejì orí kìíní orí kejì yẹn. 1 Corinthians 2 8 yẹn. verse 8. Ó ní pé tí wọ́n bá mọ̀. And if Tá a they bá knew, mọ̀ wọn ò ní kàn má if they gbélébùú had sẹ́ẹ̀. known, they would not have crucified Tá a him. bá mọ̀ pé ẹ̀ṣẹ̀ ọmọ ènìyàn ní ikú Jésù máa mú kúrò ní Kávárì wọn ò ní pa. If they had known that Wọn ò ní kàn má gbélébùú. his crucifixion will lead to taking away your sins, they Ṣùgbọ́n would not Ọlọ́run have dojú crucified wọn rú. him. But God confused Ọlọ́run them. rú wọn lọ́kàn sókè. He stirred them up. Ẹ̀múṣẹ́ yín yá kankan. Complete the job. Ẹ̀múṣẹ́ yín yá kankan. Complete the job. Ẹ̀múṣẹ́ yín yá kankan. Complete the job. Kí èmi Ọlọ́run lè mẹ́tẹ̀ mi ṣe lórí For ọmọ me to fulfill ènìyàn. my purpose on men. Ètò Ọlọ́run á ṣẹ nínú ayé rẹ. And my plan will be fulfilled in your life in Jesus' name. Ẹ kí hallelujah. Hallelujah. Ìwé Luke chapter 23 Luke 23 verse 33 and 34. verse 33. nígbà tí wọ́n sì dé ibi tí a ń pè ní agbárí Yes. níbẹ̀ ni wọ́n gbé kàn án mọ́ àgbélébùú Níbẹ̀ ni wọ́n gbé ṣe kí ni o? When they Kàn má had come to the àgbélébùú. place Níbẹ̀ ni wọ́n called ṣe kí ni o? Calvary, Wọ́n kàn má here àgbélébùú. they crucified him àti àwọn arúfin náà and the criminals. Ibi tí mò ń lọ gan nìyẹn o. Ọ̀kan ní ọwọ́ ọ̀tún. Àti àwọn arúfin náà. One, ọ̀kan ní Jésù ọwọ́ ò ṣe ọ̀tún arúfin o. Jesus was not a criminal. Ṣé ẹni tí wọ́n bá ti mú ènìyàn? Whenever someone Capital is arrested, punishment ni wípé à ń kan ènìyàn má àgbélébùú. Ẹni tó bá mu tó bá dànù jùlọ la máa ń kàn má àgbélébùú. It's a capital punishment ìjẹsẹ̀ tó ga jù ní kápá for ìlú. a criminal. Ọ̀daràn. Ọ̀daràn. Ẹni bá ti dànù. Àmú Jésù gẹ́gẹ́ bí ọ̀daràn. Jesus was arrested like a criminal, Ṣùgbọ́n kò dànù. but he was not a criminal. Wọ́n ní pé kẹlẹ̀ fẹsẹ̀ múlẹ̀. Wọ́n tún mú àwọn ọ̀daràn kan mọ́. But for this to be established, Wọ́n tún mú àwọn ọ̀daràn kan mọ́. Ẹ jẹ́ ká kan àwọn èyí náà má àgbélébùú pẹ̀lú rẹ̀. he was crucified with Torí- criminals. Àwọn ọ̀daràn yìí olè ni wọ́n. Wọ́n jalè ni. These are robbers. Wọ́n jalè ní dànàdànà ni wọ́n. Robbers. Ṣùgbọ́n Jésù ò dànà. But Jesus was not a criminal. Kò dànà. He was not a Ṣùgbọ́n àmú criminal. gẹ́gẹ́ bí ọ̀daràn. But he Ẹ̀ka má was àgbélébùú. arrested as a criminal and nailed to the cross. Kò mọ̀ pé wọ́n gan ọ̀daràn ni ọ́. Don't you know you are a criminal? Ẹ́, ọ̀daràn lè níyan. All men are Bàbá ńlá wa criminals. lọ ní tó kọ́kọ́ jẹ́ ọ̀daràn. Tí í ṣe Ádámù. Born from Adam, Ọ̀daràn burúkú ni. he was a criminal. Ẹ kí hallelujah. Hallelujah. hallelujah Ọ̀daràn tó jẹ́ yẹn òun ló àbí ẹni ẹ bá bí yàn kọ́ lè yàn án jọ náà ni. Ó bí ọmọ, ó gbé ẹ̀mí ọ̀daràn, ó ṣe kí ni o? Ẹjọ́ ẹ jẹ́ And we inherited ká sọ pé àjọ that Jésù spirit. kúrò nínú ayé wa báyìí. Let Jesus be Kì í removed sọ̀daràn. from who we are. Are we not criminals? Ọ̀daràn burúkú. We are all criminals. Aburú ju àwọn olè tá a kàn má gbélébùú lọ. We are worse than the robbers nailed to the cross. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ kí hallelujah. Hallelujah.
àkànmọ́ àgbélébù. He was nailed. Àmú gẹ́gẹ́ bí ọ̀daràn. Arrested as a criminal. A dẹ̀ ṣèdájọ́ fún wípé ohun tó tọ́ sí ọ ni wípé ẹ̀kànmọ́ àgbélébù. And he was condemned to be crucified. Torí pé ìwọ tó jẹ́ ọ̀daràn kò bá lè bọ́. For you, as a criminal, to be free. Kò bá lè bọ́ sẹ́mi kó ọ̀daràn kan náà wà lórí igi àgbélébù pẹ̀lú ẹ. For you Ní Calvary. For you to be free. Ọ̀daràn yẹn bí a ṣe ń ṣèdájọ́ rẹ̀ ó tú sílẹ̀ wípé ìwọ bọ́ ní tiẹ̀. A criminal was released on that day. Lójú ẹsẹ̀ ló ti ń múṣẹ́ ìgbàlá ṣẹlẹ̀ The work of lójú ẹsẹ̀ ní salvation Calvary. was completed Pé ìwọ ọ̀daràn yìí on Calvary. ó wà pẹ̀lú mi That you, níbí. this criminal, you are with me. Torí wípé o jẹ́ ọ̀daràn mo tú ọ sílẹ̀. Because you are a criminal, I'm releasing you. Èmi ò kì í ṣe ọ̀daràn. I'm setting you free because I am Ṣùgbọ́n wọ́n not mú one mi gẹ́gẹ́ of bí you. ọ̀daràn. But I Mo fẹ́ máa tú justified àwọn ọ̀daràn as a sílẹ̀. criminal to Mo set tú ọ sílẹ̀ lẹ́ni. criminals free. And you are Gbogbo set ọ̀daràn free nínú today. àgọ́ yìí láàárọ̀ yìí àtú yín sílẹ̀. Of criminals in Ọ̀daràn peace. nínú ẹ̀mí, ọ̀daràn nínú ara Criminals in the àtú ọ spirit. sílẹ̀ láàárọ̀ yìí lórúkọ Jésù. And by nature, you are set free in Jesus' name. Jésù bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lójú ẹsẹ̀. Jesus started the job Ee immediately. wà arákùnrin, You, this man, àtú ọ sílẹ̀ lẹ́ni. you are set free today. Àtú ọ sílẹ̀ lẹ́ni. You are set free Ibi today. táwọn ẹgbẹ́ ẹ lọ torí gbogbo ọ̀daràn ibo ni wọ́n lọ. Ọ̀rọ̀ àgbàdì ni. Because all Owó criminals òní lọ are síbẹ̀. condemned to hell. Ibi ìsinmi And ló not ń bẹ̀ going mí lọ there. You are lẹ́ni. going to paradise. Ìwọ náà débi ìsinmi. You will get to your place of rest. No matter of offence that you have committed. God will set Ohunkóhun tó bá you wù free. kó o ṣe, Ọlọ́run á dá ọ Gbogbo sílẹ̀. ọ̀daràn tó o ti lè ṣe. Gbogbo ìwà tó o ti lè wù. Whichever crime Gbogbo ibi tó o ti lè ṣe lábẹ́ òòrùn. evil committed under Torí the bẹ́ẹ̀ sun. ni Jésù olùgbàlà ṣe kú ní Calvary. Jesus was Torí crucified bẹ́ẹ̀ la ṣe kàn máa gbélébùú. for this purpose. Ó wá kú torí gbogbo ọ̀daràn. He came to die for all criminals. Ọ̀daràn olè. Ọ̀daràn gẹ́gẹ́ bí alágbèrè. As robbers, Ọ̀daràn gẹ́gẹ́ bí apànìyàn. as a O bá killer, ṣẹ́yún rí. that have killed someone. Má wọrí That is èèyàn kan ti pregnancy. kú torí ọ̀daràn tí í ṣe Jésù Someone has olùgbàlà. died for this purpose. And you will be free tonight in the name of Jesus. A sì tú ọ sílẹ̀ nírọ̀lẹ́ lórúkọ Jésù. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ kí hallelujah. Hallelujah. Àgbélébù Jésù. The cross of Jesus. Àgbélébù Jésù. The cross of Jesus. Kò síbi tí ó dé nínú ayé ènìyàn. Extended into all parts Both of our vertically lives. and horizontally. Ní gbogbo life ọmọ ènìyàn kò síbi tí àgbélébù Jésù ò kàn. Touched all our lives. Kò síbi tí ó kàn. Touched our lives. Kò sóhun tó fẹ́ sọ kò sí ó kàn gbogbo rẹ̀. It touched all Kò sectors. sí wàhálà tó ń of débọ̀ our láyé. lives. Ah, èyí No matter what you are going ọ̀rọ̀ through, tèmi ní àṣálẹ̀ yìí Jésù àyànjú ẹ̀. my own case will be solved this evening. Ẹlòmíì wá ní pé wàhálà ẹ ti kọjá àdúrà. Wàhálà tèmi ò Some ní will be kọjá told àdúrà that tèmi. their challenges is beyond prayers. Ìṣòro tèmi ò Mine ní will kọjá not be àdúrà. beyond prayers. Àgbélébù Jésù My kò síbi challenges tí is ó not kàn. beyond prayer. Wọ́n kàn án bójú òkè ni wàhálà ẹ wà ó débẹ̀. Bó Vertically, jẹ́ ìsàlẹ̀ ni ó lọ bẹ̀. under the Bó jẹ́ sun. ìgbẹ́ ni ó lọ bẹ̀. Bó jẹ́ ìhín ni ó lọ bẹ̀. Kò síbi In tí ò the dé. sea, everywhere. Kò síbi tí ò dé. The cross touched everywhere. Bó jẹ́ wájú ni ó wà níbẹ̀. Àbẹ̀wò wájú nígbà kan má gbélébù. And fast forward is there. Arínúróde. Seen all. Ẹ kí hallelujah. Shout Ẹ kí hallelujah. hallelujah. Shout hallelujah. Kò síbi tí ò dé, kò síbi tí wàhálà ọmọ ènìyàn dé nínú ayé lẹ́nìí. Tí àgbélébù ó dé. No matter what you are facing today, Á cross fọwọ́ kan tiẹ̀ lórúkọ Jésù. God there. And He will touch yours Wọ́n sọ today pé á in fọwọ́ Jesus' kan name. tiẹ̀ lórúkọ Jésù. He will touch you today in Jesus' Ọ̀daràn name. a máa tú ọ̀daràn ní òwò ni a tú sí ìwòwò. A Àbí bẹ́ẹ̀ kọ́? criminal Tá a bá mólè kan bá yẹ ẹjọ́ kí la máa ń ṣe. Ajá sí set ìwòwò. naked. Ó yá. Tán bá dẹ̀ ti jà sí òsè mọ̀ pé ẹni tán bá ti mú gẹ́gẹ́ bí ọ̀daràn kò lágbára mọ́ àbò lágbára mọ́. Anybody arrested as a criminal, Ọmọ kékeré lè gbà létí. powerless. A máa wò ó. Torí ó ti jẹ́ kí ni o. Attacked by the Ọ̀daràn. mob because he's a criminal. Ẹ kí hallelujah. Hallelujah. Jésù dẹ́gbàrà ẹ̀ sílẹ̀ ká má tú sí òwò. Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. Jesus could have delivered himself, but he surrendered. A tú sí òwò. Ìwòwò ayé rẹ̀ Olúwa á daṣọ̀bọ̀ láàárọ̀ yìí. Your Láṣàlẹ̀ yìí. nakedness will be covered this evening. Á daṣọ̀bọ̀ sẹ́. Your nakedness will be Àwọn covered oníbà this evening. daṣọ̀bọ̀ sẹ́. Your nakedness will be covered Ayé this ti evening. lè tú ọ sí òwò. You might have been put in shame and Ní set naked. Calvary, a tú Jésù sí òwò níbẹ̀. And on Calvary, Jesus was set A tú sí naked. òwò.
gbogbo ohun tó jẹ́ àṣírí ayé àtúnṣe o. He was set naked, uncovered. Mi máa ìṣòro tí wọ́n náà ní. Whatever you are going through, Mi máa ìhòòhò tá ti tú ọ sí. Mi máa yẹ̀yẹ́ tí wọ́n fi ọ ṣe ní ìgboro. matter the shame you are experiencing. Ẹ̀gàn ayé rẹ, ẹ̀gàn ìgbà ìwé rẹ gẹ́gẹ́ bí ìwé Àìsáyà 54 verse 4 yẹn ti sọ. Ó ní pé ẹ̀gàn ìgbà ìwé wa ó ní pé àní rántí mọ́. Your childhood shame, you no more remember. Ó ní pé mo bì ọ́, wá ra wúrà lọ́dọ̀ mi, ó ní òwò lọ́kẹ́ bàbá ẹ̀kọ́ ní òwò lè yàn. Naked. Bàbá All ńlá men wa are bẹ̀rẹ̀ naked. látòrí ẹ̀. Right from Àbí? Adam. Àtúnṣe o. Ṣùgbọ́n Olúwa kí ló dé? Olúwa daṣọ bò àti kó But daṣọ God bò. covered him. Olúwa daṣọ bò. God covered him. Olúwa daṣọ bò. And God will cover you. Olúwa daṣọ bò. God will cover Ká má you. bàa tú ọ sí ìhòòhò la ṣe tú Jésù olùgbàlà sí ìhòòhò ní Jesus was Kábàárì. naked so that you will not be naked. Láti ní lọ, gbogbo ìhòòhò ayé rẹ Olúwa daṣọ bò. And right from today, the nakedness of the life will be Hallelujah. covered. Hallelujah. Àwa lọ sójú kókó. Going to the main points. Àwọn nǹkan tó ṣẹlẹ̀, àwọn nǹkan àìrí tó ṣẹlẹ̀ ní Kábàárì. The unseen things A that ti sọ happen àwọn èyí tó ṣẹlẹ̀ báyìí. Àbí? in Calvary. Àmẹ́nubà gbogbo ẹ̀ tó, ṣùgbọ́n a ti sọ gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn èyí tí a rí. The things that can be seen, the physical things. The unseen thing. Now we are going to the unseen things that happened. Tó jẹ́ pé ó ṣẹlẹ̀ ní Calvary. Tó lùmáyé wa. That happened in Calvary. Tó lùmáyé wa. Pertaining to Tó our so lives. máyé wa. Pertaining to our lives. Ẹ kí hallelujah. Kókó Hallelujah. àkọ́kọ́. The first point. Àkàn ayé máa gbélébùú pẹ̀lú wa. Word was nailed to the cross with us. Àkàn ayé pọ̀ máa gbélébùú pẹ̀lú wa. Word nailed to the cross. Ní Calvary. Gbogbo ohun tí ì ṣe ayé. On the cross. Everything that is Gbogbo ohun tí ì belongs ṣe to ti the ayé world, tí ì ṣe ti ẹ̀mí ayé. that belongs to the spirit of the world, Àkàn máa gbélébùú. nailed to the cross. Wọn ò mọ̀ wípé nígbà tí wọ́n kan Jésù máa They never gbélébùú. knew when Jesus Pé was gbogbo nailed ohun to tí the ì ṣe cross. ti ayé nínú ayé ọmọ ènìyàn náà kàn máa gbélébùú. Everything that works in the world, that made up what is called word, Gbogbo ohun was tí ì nailed ṣe to the iṣẹ́ cross. ayé Works of tí ì the ṣe world, iṣẹ́ ọ̀tá works of enemy, àkàn máa gbélébùú. was nailed to the cross. Ìwé Galatia Galatians orí kẹfà ẹsẹ̀ kẹrìnlá. chapter 6. ṣùgbọ́n kí a má ṣe rí i pé èmi ń ṣògo Ẹ má jẹ́ kí n rí wípé èmi ń ṣògo. bí kò sí nínú àgbélébù Jésù Kristi Olúwa wa. I should glory Pé not in èmi anything mo ń ṣògo nínú kíni o but in àgbélébù the cross Jésù. of our Lord Jesus Christ. nípasẹ̀ ẹni tí a ti kan ayé mọ́ àgbélébù fún mi Nípasẹ̀ ẹni tí a ti kan The ayé word má has been gbélébùú nailed to the pẹ̀lú cross. kíni o fún mi àti èmi fún ayé. àkàn ẹtúbẹ̀ yẹ kàmá. Àkàn Ṣùgbọ́n- yes ṣùgbọ́n kí a má ṣe di pé èmi ń ṣògo yes But God forbid that I should boast bí kò ṣe nínú àgbélébù Jésù Kristi Olúwa wa. Yes. except in the cross of our Lord Jesus Christ. nípasẹ̀ ẹni tí a ti kan ayé mọ́ àgbélébù fún mi By àkàn whom ayé the má word gbélébùú has been crucified fún to mi me, àti fún ìwọ àti èmi tó ń gbọ́ for mi me yìí and you. fún mi àti fún ìwọ For àkàn us. ayé má gbélébùú The word has been nailed to the Yes. àti èmi fún ayé. àti èmi cross and high fún ayé. to the word. Therefore, kò sí ibi tí a fẹ́ jọ pàdé mọ́. We are now two parallel lines. Kò síbi tí a ṣe fẹ́ pàdé mọ́. We Torí can ohun tí no a more bá ti meet. kàn mọ́ bẹ́ẹ̀, a ti kan ayé mọ́, ayé ò lè lé mi mọ́. Because it has been nailed to the cross Ayé ò lè da ayé mi rú mọ́. and my life cannot be thwarted Gbogbo ohun tí ń wà nínú ayé ò lè da by ayé mi rú mọ́. the elements of Torí the pé world. a ti kan ayé mọ́ àgbélébùú. Elements of the world can no more thwart my life because it has been nailed to the cross. Ẹ kí hallelujah. Hallelujah. Ohun tí a bá ti fi síbì kan tí a kàn mọ́ bẹ́ẹ̀, só lè tẹ̀lé nìyẹn mọ́. Whatever has Kò lè that tẹ̀lé ẹ been mọ́. nailed down can no more pursue you. Ayé ò ní tẹ̀lé ọmọ. And life will no more pursue you. Bó ń tẹ̀lé ọ bó o ti débi yìí o ti dé ní ìpàgọ́ And yìí since á you are lẹ́yìn here, lẹ́yìn nínú ayé rẹ. An hand has come to the power of the word. Ẹ kí hallelujah. Hallelujah. 1 John chapter 2 verse 16. Johannu kìíní orí kejì ẹsẹ̀ kẹrìndínlógún. nítorí ohun gbogbo tí ń bẹ lé ayé Yes. All things that are in the world, ìfẹ́kùfẹ́ ara Ohun tó ń bẹ The nínú lust ayé of nìyẹn the o. flesh. Ìfẹ́kùfẹ́ ara ara. The lust of the Ìfẹ́kùfẹ́ ara. flesh. Gbogbo ìfẹ́kùfẹ́ ayé tó
tó wà nínú ayé rẹ tó jẹ́ ti ara ibo ni wọ́n ní pé wọ́n kàn mọ́ o. The lust of Kò má the flesh gbélébùú. sẹ́mi has pé been nailed ìwé to the Galatia náà cross. sọ bẹ́ẹ̀ ó ní pé nǹkan tí ara fara And in hàn àbí bẹ́ẹ̀ kọ́. Galatians, say, yes ẹ tẹ̀síwájú náà. àti ìfẹ́kúfẹ́ ojú the yes lust of the àti eyes, ìrera ayé àti ìrera ayé kì í ṣe ti bàbá kì í ṣe ti bàbá bí kò ṣe ti ayé. bí kò ṣe ti ayé but is of the world. àwọn ìfẹ́kúfẹ́ ayé ìwé Galatia The book of Galatians, orí karùn-ún verse 19. chapter 5, verse 19. Now the works of the flesh are evident, àwọn nǹkan tí ara nìyí o. which Yeah. are ó yá bá wa ká tó. Ǹjẹ́ àwọn iṣẹ́ tí ara farahàn àwọn iṣẹ́ tí ara farahàn. tí ṣe kàn má wọ̀nyí gbélébùú. yes panṣágà panṣágà. adultery, àgbèrè fornication, so bẹ́ẹ̀ tí ara nìyẹn. they ìwà are of èérí. tó ń the tẹ̀lé flesh, wa tó ń tì wá tó ń tì wá pushing ṣiṣẹ́. us. wọn ò mọ̀ tá a bá mọ̀ wọn wọ́n á fi sílẹ̀ kó máa tẹ̀lé wa lọ kó dayé wa rú. They would have allowed gbogbo all àwọn tó ń tẹ̀lé these ṣe ló ń dayé wọn rú. throughout our life. gbogbo àwọn tó ń tẹ̀lé All those tí ó living dẹ̀yìn lẹ́yìn wọn tí àkàn má gbélébùú nínú ayé wọn ṣe ló ń dayé wọn rú. all those yes living in this, Ìwà èérí. throughout Ìwà their èérí. lives. wọ̀bìà wọ́ọ̀bìà àbí Ìbọ- wọ́ọ̀bìà. Uncleanness, yes sickness, ìbọ̀rìṣà ìbọ̀rìṣà idolatry, oṣó oṣó sorcery, ìríra ìríra ìjà ìjà contention, ìlara ìlara jealousy, ìbínú ìbínú asọ̀ asọ̀ ìsọ̀tẹ̀ ìsọ̀tẹ̀ àdámọ̀ àdámọ̀ àrankàn heresies, àrankàn ìpànìyàn ìpànìyàn ìmutípara sẹ́ni drunkenness, ìmutípara revelry, ìrédè òru ìrédè òru àti irúwọ̀nì àti irú wọn ni. àwọn tí mo wí fún yín tẹ́lẹ̀ ó ti tó bẹ́ẹ̀ yẹn ó ti tó I bẹ́ẹ̀ told yẹn you beforehand. ẹ kí hallelujah. Shout àwọn hallelujah. akẹ́tàlá nìyẹn tó ń tẹ̀lé wa tó ń dayé wa rú. These are ibo ni things wọ́n ní pé wọ́n kàn mọ́ o. of the flesh, ibo ni wọ́n ní pé wọ́n kàn mọ́ o. and it has been nailed to kò the ní cross. tẹ̀lé ọlọ́mọ láṣálẹ́ yìí lórúkọ And it Jésù. will not pursue you in Jesus' name. bó bá ń dààmú ayé rẹ láṣálẹ́ yìí á fi ọ sílẹ̀. An end has Ah, come mo ní to pé a it fi in ọ your sílẹ̀. life this evening in Jesus' name. òun ló ń dayé àwọn kan rú ní ìgboro. Throughout some people's life. ṣùgbọ́n ẹni bá ti wá sọ̀dọ̀ When Jésù you come to Christ, àkàn máa gbélébùú pẹ̀lú rẹ̀. it has been ayé ò lè jọba ayé ò lè mú kò lè láàyè nínú ayé rẹ̀ mọ́ gbogbo nǹkan tí ara yẹ it àkàn máa has no part gbélébùú. or lot in kò ní your tẹ̀lé matter. ọmọ ni. And all these things have been nailed to the cross. òun ló gbé ìdájọ́ wá fún. And this brought judgment. a ṣe ìdájọ́ ayé. The world has been judged. a ṣe ìdájọ́ ayé. The world has been torí judged. ó ń tẹ̀lé ènìyàn àwa ṣe ìdájọ́ ẹ̀. The world has been judged. kò fẹ́ fi ènìyàn sílẹ̀ a ṣe Never wanted ìdájọ́ ẹ̀. to leave man, but it has been judged. ìrere Jòhánù Gospel orí of John, kejìlá chapter 12. verse 31. yes jésù sì dáhùn wípé yes. kì í ṣe No. nísinsìnyí ni ìdájọ́ ayé yìí dé Now is the judgment nísinsìnyí of this ni world. ìdájọ́ ayé yìí dé. nísinsìnyí ni a ó lé aládé ayé Now yìí the jáde ruler of this world will be cast out. nísinsìnyí ni ìdájọ́ ayé yìí dé. Now is the ẹni tó judgment of ṣàkóso this tó world ṣàkóso tó ń gbé The one- nǹkan tí ayé yìí wá. that brings wọ́n ní pé things ìdájọ́ of dé this bá a ó world lè jáde has been judged. a ó lè jáde gbogbo àwọn ẹ̀mí bẹ́ẹ̀ á Cast lé wọn out. jáde inú ayé rẹ. And all the spirits be cast out in your life. ẹ kí hallelujah. hallelujah ẹ kí hallelujah. Hallelujah. a ṣe ìdájọ́ wọn They've been judged. kò ráyè inú ayé ènìyàn mọ́. Has no opportunity in your ṣùgbọ́n wọ́n rò life. wípé ẹ̀ẹ̀kan ọ̀daràn ní ẹ̀ẹ̀kan máa gbélébùú ṣùgbọ́n olúwa bá ṣe You lọ. are shouting that I should be ta ni crucified. mo ní kó ń bá ṣe But lọ. God olúwa ló ń bá ṣe lọ. was working. wọ́n ọ̀daràn ní ẹ̀ẹ̀kan máa gbélébùú He's ẹ̀ẹ̀kan a jẹ́ kó kú dànù kó bá criminal. tiẹ̀ Crucify lọ. him. Let him ṣùgbọ́n be. ọlọ́run kan ayé máa gbélébùú. But God was nailing the ohun tó world da ayé to ènìyàn the rú cross olúwa then. kan máa gbélébùú. Everything láti ìgbà threatening tí ayé man's ti life. sẹ̀ From Ṣé ló ń da inception ayé of the èèyàn rú? world, threatening man's life. àkàn máa gbélébùú Nailed to the cross. kò ní wáyé mọ́. And it will no more kò come ní to wáyé pass. mọ́. Kò ní wáyé mọ́. lórí ayé mi kò ní wáyé mọ́. àtijọ́ nìyẹn ọjọ́ rere mi ló dé. Sátánì má halẹ̀ mọ́ mi mọ́, ariwo lásán ló ń pa kiri. Mo fọwọ́ sọ̀yà nínú Jésù, ẹni tó ń gbé ọjọ́ búburú lọ. Nípa ẹ̀jẹ̀ ẹ má jẹ̀mú, mo pa
mi lọ láyé mi. Amen. Bó o ṣe sáyà ló máa rí nínú ayé. Amen. It shall be so in your life. Kókó kejì. Second point. Kristi a fi ṣe ẹ̀gún fún wa ní Calvary. Christ was made a curse on the cross. Ẹ rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe, àwọn kan ń ṣe, ṣùgbọ́n Ọlọ́run ru wọn lọ́kàn sókè. Everything they were doing, they thought they were conscious. Mo máa rò tí mo bá ti débẹ̀ wípé kí ló fà á, ìrònú wo ló bá wọn débẹ̀ wípé kò sí fìlà tá a fẹ́ ṣe fún ẹni yìí ju wípé ká lọ hun ègún lọ. Á túmọ̀ sí pé wọ́n ti ṣiṣẹ́ yẹn sílẹ̀. In my thoughts, why did they go for a Ṣèbí ó yẹ kán wá. a crown of thorn? Ó yẹ kí wọ́n mú kí wọ́n lọ sọ pé ẹ jẹ́ ká wá adé kan lé lórí. Ó ṣe wá jẹ́ ti ẹ̀gún gan-an ni wọ́n wá gbé lé lórí. They would have chosen another crown, but they chose that of thorn. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ̀sẹ̀ tá bá dé adé ẹ̀gún lé lórí tẹ̀jẹ̀ ò ní jáde lórí ẹ̀. And there is nobody that can be crowned a crown of thorn that won't have injury. Ẹ dé ládé ẹ̀gún. Crown him a crown of Ẹ máa thorn. sọ pé kábíyèsí. Call him king. Ẹ máa sọ pé kábíyèsí. King. Kábíyèsí náà kúkú ni. Àbí kábíyèsí kọ́. Kábíyèsí ni gbogbo ènìyàn ṣe máa wólẹ̀. Àwọn àgbà mẹ́rìnlélógún kan wólẹ̀. Àbí wọ́n wólẹ̀. Bow. Fún ẹni tí ọlá àti ògo yẹ For fún. him, Wọ́n glory jọ́sìn. and Wọ́n jọ́sìn. honor belong unto. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ̀wọ̀n adé ẹ̀gún ẹgbẹ̀lẹ̀ lórí. Get a crown of thorn and put it on his head. Ìwé Gàlátíà orí kẹtàlá. Galatians Orí kẹta ẹsẹ̀ kẹtàlá. 3 verse. Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin. Kristi Christ rà has wá redeemed padà us kúrò from the lọ́wọ́. curse of the law. Ẹni tí a fi ṣe ègún fún wa. It Kí ni wọ́n ní pé became wọ́n a fi ṣe curse fún wa o? for us. Kí ni wọ́n fi ṣe fún wa o? What Ègún. was he made Wọ́n fi ṣẹ̀gún fún for wa. us? Nítorí tí a ti kọ pé Àti kọ́ wípé For it is ìfibúlé written, olúkúlùkù ẹni tí a fi kọ́ sórí igi. ìfibú ní olúkúlùkù ẹni tí a bá ti gbé kọ́. Mo ti sọ pé on a tree. criminal offence ni wípé akànìyàn máa gbélébú. Ẹni ìfibú ni ẹ má délé ẹ̀ mọ́. He's a criminal. Ẹ má délé ẹ̀ mọ́. Do not Ẹ fún get to his lórúkọ household again. ìdílé ibi. Tá a bá sọ pé èèyàn kan pokùnso Christine báyìí. in. Àbí ẹ mọ̀ a máa tọ́ka ilé ibi tá a ti pokùnso nìyẹn. Ibi tá a ti pokùnso nìyẹn. If someone commits suicide, Gbogbo èèyàn ló máa mọ̀. Ìdílé ẹni tá a kàn máa gbélébù níyà ọmọ Joseph gbẹ̀nàgbẹ̀nà. the household will be separated. Ẹni ẹ̀gún ni ẹni èpè ni ẹ má délé ẹ̀ mọ́. Do not go into his household again. Àbí ta ló fẹ́ délé ẹni tá a fún lépè. Who wants to go to someone that has been cursed? Ẹ kí hallelujah. Hallelujah. Ẹni tí a fún lépè ọ̀dọ́ rẹ̀ la wà lé ní báyìí. Torí pé ó ti ru èpè wa lọ. The cursed one. Torí pé ó ti ru kíni lọ o. Bore it all. Ó ti ru èpè wa lọ. Ẹ jẹ́ kó di ẹni ẹ̀gún. Let him be accursed. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ̀gún. Yes. Ẹ̀gún kẹ̀gún. Any Ẹ̀gún kẹ̀gún. of curse. Ẹ̀gún tí èpè tí Ọlọ́run sẹ́ lérí ènìyàn. Ọlọ́run sẹ́pè lérí èèyàn. The Ó curse kẹ̀gún lérí placed ènìyàn. on human Ó mú race. ó fi lélẹ̀ by God. gbogbo nǹkan téèyàn bá máa ṣe lórí ilẹ̀. Ọlọ́run fi èpè tí. And God cursed every activity. À ń pè é ní universal cause. Kò sẹ́ni ẹlòmíà sọ pé ilé wa dáa, ilé rẹ̀ wo ló dáa? Tí ilé ẹ̀ bá dáa, èpè tọ́lọ́run sẹ́ lórí ilẹ̀ ńkọ́? If your family is so good, what of the curse placed by Ìwé God? Genesis, ìwé Genesis, The book of Genesis, orí kẹta, chapter 3, verse 16 to 18. verse 16. Verse 16 to 18. Fún obìnrin náà lé ó wí pé Yes. èmi ó sọ ìpọ́njú àti ìlóyún rẹ di To the púpọ̀. woman he said, Yes. I will greatly multiply your sorrow and your conception. Ní ìpọ́njú ni ìwọ máa bímọ. Nínú ìpọ́njú ló máa ṣe kí ni o? You shall bring forth Ló máa children. bímọ. Yes. Lọ́dọ̀ ọkọ rẹ ní ìfẹ́ rẹ yóò máa fà sí. Your Yes. desire shall Oh. be for your husband, Òun ni yóò sì máa ṣe olórí rẹ. Òun ló máa ṣe olórí and rẹ. he shall rule over you. Ẹ̀gún. Ẹ bọ́ sí ọkùnrin, ẹ bọ́ sí ọkùnrin. Torí èyí Ó sì méjì fún ló wá Ádámù ọkùnrin pé- àtobìnrin. Adam, he said, Yes. Nítorí tí ìwọ gbọ́ ohùn aya rẹ gbọ́. Gbogbo because you àwọn aya have rẹ heeded gbọ́. the voice of Tí your ìwọ wife, sì jẹ nínú èso igi náà. and Yes. have eaten from the tree. Nínú èyí tí mo ti pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ nínú Of rẹ̀. which I Yes. commanded you, saying, you shall not eat of it. A fi ilẹ̀ bú nítorí A rẹ. fi ilẹ̀ bú nítorí Cursed is the rẹ. ground for your sake. Ní ìpọ́njú ni ìwọ ó máa jẹ nínú rẹ̀ lé ọjọ́ ayé rẹ gbogbo. Ní ìpọ́njú ló máa jẹ nínú rẹ̀. In Kò toil, sọdún mẹ́wàá o. you shall
eat of it ó ṣe ọgọ́rùn-ún all ọdún. the days As long of as your you life. live. Ní ọjọ́ ayé rẹ gbogbo. all the days of your ẹ̀gún life. òṣùṣú ni yóò máa hù jáde fún Wàá ọ. Both ṣiṣẹ́. guns and thistles Wàá shall ṣiṣẹ́. bring O ò ní forth rèrè níbẹ̀ for ìtumọ̀ you. ènìyàn o. O lọ sóko báyìí, o gbẹ̀sù lẹ́yìn ọdún. That means Kí ló you fẹ́ sow bẹ́ẹ̀? O fẹ́ rí iṣu and padà. not have Ṣùgbọ́n o a débẹ̀, bountiful o bẹ́ ẹ̀gún níbẹ̀. reap Sẹ́ni for yẹn it. jèrè o. Ó ṣàṣedànù. O ò ní ṣàṣedànù. amen. You will Ó ní not kò walk ní in ṣàṣe vain. dànù. You will not Amen. walk in vain. Ọlọ́run sọ pé èpè yìí wà lórí ilẹ̀. God placed this. Ṣùgbọ́n Kristi dé. Ó dà wá padà. Ọlọ́run ló ṣèpè tòótọ́. Ọlọ́run ló gẹ̀gùn tòótọ́. God cursed. Ṣùgbọ́n Kristi ó mú gbogbo èpè Ọlọ́run yẹn. Ó lé kúrò lórí ọmọ To ènìyàn. take away all curses. Ènìyàn wá dẹni ẹ̀bùkún. I will now become a Ó ti blessed dẹni ìbùkún láṣálẹ́ yìí. generation. amen. You Ó are ti dẹni blessed. ìbùkún láṣálẹ́ yìí. amen. Èpè yẹn ò bẹ́ẹ̀ jàmọ́ tó o bá ti dúró lórí ìpìlẹ̀. We no more Tó o bá fight ti wá you. sórí ìpìlẹ̀. When you stay, Máma yẹsẹ̀ o tó o bá yẹsẹ̀ bẹ́ẹ̀ èpè yẹn tún wà níbi tó wà ó á tẹ̀lé o. the curse is still existing. Èpè yẹn wà lórí ilẹ̀ o tó o bá ti kúrò lórí ìpìlẹ̀. Èpè yẹn á tún àmì ọ̀bùtìdé mi ti sá lọ. When you Ó wà lórí ilẹ̀ láti máa bọ́ mi ènìyàn jà. the curse is right here to fight the human race. Torí Ọlọ́run ló fi lélẹ̀ ilẹ̀. Because God placed it Ṣùgbọ́n there. ẹni tó bá ti mú á rí èpè yẹn fò. Èpè yẹn ò ní ìjà When you mọ́. are redeemed, you are free. Kò ní bọ̀ ọjà lórúkọ Jésù. And it will not fight you in Jesus' name. Orílẹ̀-èdè náà wà. The national curse is there. Ó máa ń bá nìyàn jà. Kò dẹ̀ sí èèyàn kan tó sọ̀kalẹ̀ láti ọ̀run wá. Orílẹ̀-èdè ibì kan náà láti jáde. None of us descended from the sky. Kátẹ̀ tó wá wo ìran ibi tí a ti jáde, ìran Kéènì, ìran Ámù, ẹ ṣe. The nation of Ham. Ohun tí wọ́n ní pé ṣe la máa ṣerú. A máa ṣerú àwọn yòókù. The servants of ṣerú àwọn servants. yòókù. Ẹni bá ti gba Jésù ṣe láà ṣerú kú náà. When you don't have Jesus, Ṣé ló máa you ṣerú kú? be a servant, a slave. Bọ̀ tó bá ti gba Jésù. But when you have Jesus, kó wà láàrin ọgọ́rùn-ún ènìyàn wọ́n á rí ẹ wípé ẹni ìtayọ ni ọ́. amongst thousands, It's a practical experience táwa experience. you Tó will bá be ti gba different. Jésù. When you have Jesus, Tó bá ti gba Jésù. when you have Jesus, Wọ́n á mú ẹ wò kò síbi tó wà kó jẹ́ 1,000 wọ́n á ní pé ẹni yìí irọ́ ó dá yàtọ̀. you will be different. You will be Torí èpè peculiar. ti kúrò lórí ẹni. Because no more curse on you. Èpè ti kúrò lórí There ẹni. is no more curse on you. Ẹ̀kẹ́ hallelujah. Hallelujah. Ṣùgbọ́n èpè wà ní gbogbo orílẹ̀-èdè ibi tí a ti jáde wá Like pèsè la máa curse of ṣerú. the whole world. Má kúrò lórí ìpìlẹ̀ kó bá fẹ́ ṣerú nínú ayé o. If you don't want to be a slave, do Tó o not bá leave fẹ́ the ṣerú nínú foundation. ayé má kúrò lórí ìpìlẹ̀ o. Do not leave the foundation. Iṣẹ́ tí Kristi ṣe nìyẹn ní Calvary ló ti The work ṣẹlẹ̀. of Jesus Torí ó mẹ́gùn kúrò. at Calvary. Èpè ò ní jà mọ́. amen. Ẹ̀kẹ́ hallelujah. Hallelujah. Ẹ bá ok ẹ ṣe ká lè máa kọ́ àdé máa ka ẹsẹ̀ torí àkókò ó ti ń lọ. Family courses wà. One for your family, separate. Oníkálukú ló ní. You have your. Mo ń sọ fún àwọn èèyàn mi lóṣù. I was telling Mo ní pé sójú lásán members of nílé wa. The church. Ó ní nǹkan tá máa ń ṣe ilé wa. In Mi Oṣù. mọ́ wọn máa sọ náà ni o. there is something they Torí do in à our used to household. Tí wọ́n bá ń dín kàrà báyìí When they are frying nínú agbada um, tó bá ń sọ̀rọ̀ yẹn cake, tó bá jọ ọmọ ilé ibẹ̀ wàá lọ mú àkàrà nínú you go and Inú pick epo gbígbóná. your own beans cake kò from dẹ̀ ní jú ọ. the frying pan, Ẹ̀kẹ́ hallelujah. and it won't hurt you. Ṣé èèyàn lè ṣe lásán? Nǹkan wà nídìí ẹ. Àbí kò sí nǹkan nídìí ẹ. Oníkálukú ló lè pè inú ìdílé o. You have your own separate family curses. Títì ẹ̀ náà wà níbẹ̀ àbí títì ẹ̀ ò sí níbẹ̀. You have your personal home too. Ṣùgbọ́n ìpè ìdílé tiẹ̀ kò ní jẹ́ ọmọ ní àṣálẹ́ yìí. You are free. from Kristi curses ti in rà wá Jesus' name. padà, ó ti rà wá padà. Jesus has redeemed Ó ti us. ru ẹ̀gún ní Calvary. He bore it Ó all. ti ru ẹ̀gún ní Calvary. He bore it Èpè all. ò ní mọ ọmọ sẹ́. amen. Lẹ́nu You ilé are ibi no tẹ́pẹ́ more ti ń jà. under curse. Bó wà nínú ilé tí èpè ti ń jà. Irọ́ wàá yọ. You are separate. Mo ní pé wàá yọ. You are separate. You be delivered. Ẹni You are ọ̀tọ̀ ni free. ọ̀ tó bá ti kúrò lórí ìpìlẹ̀ jàre. In fact, nǹkan tí wọ́n fún wa
àkọlé tí wọ́n fún wa àkọlé ńlá ni ẹjọ́ ẹ má kúrò lórí ìpìlẹ̀ o. Do not leave the foundation. ilé yẹn á wó o tó o bá ti kúrò lórí ìpìlẹ̀ á wó o. Your house will crumble when you àwọn leave the nǹkan tí a ń sọ foundation. yìí wọ́n wà lẹ́yìn ìkúlé ilé yẹn o. All these things we're discussing Tó bá ti are kúrò lórí right ibẹ̀. at your backyard. mo ti dé ni. sẹ́mi pé letting wọ́n you sọ leave pé the bẹ́ẹ̀ mi kan bá foundation, fìyàn sílẹ̀ they á are lọ there. invite mẹ́ni tó bá débẹ̀ tó bá rí pé empty. When one spirit leaves, ìgbà tó bá wá dé èyí tí ò rántí tẹ́lẹ̀ go and invite times 7 of nínú ìdílé mi nínú Of ìdílé mi itself. báyẹn àkọ́bí ni tiẹ̀ àkọ́bí ìgbórí sókè. some family. ṣé ló Firstborn máa ṣe kò ní gbórí sókè. that will not ṣé ni wọ́n máa rise. fún lásọ ṣé ni wọ́n They máa will róúnjẹ contribute fún things. etí tiẹ̀ nìyẹn nínú For ìdílé the tiẹ̀. firstborn. That is tó bá that. ti dòpin for ọdún that àdá family. bàtà fún They tó bá ti contribute dòpin ọdún àdá sọ fún. things. House. èpè Clothing. ìdílé nìyẹn èpè ẹbí nìyẹn That's for inú that ìdílé family. mi àìsè wọn ayọ̀ wọn ò kí ń rí nǹkan ayọ̀. Some never celebrate. irọ́ pé àṣàdédé pé gbogbo èròjọ wọn ò kí ń pe èrò ayọ̀ léèyàn lórí nínú àwọn ìdílé mi àfẹ́kún They are not meant to celebrate. ìyẹn ò ní wá sínú ayé tirẹ̀. That is not for you in Jesus' name. ẹ kí hallelujah. Hallelujah. personal cause èpè wà náà wọ́n gan forí gbé pé ó ti ṣe nǹkan táwọn forí gbé pé ó ti wà. You have caused many reasons to be caused. ẹ kí hallelujah. Hallelujah. à ń sọ pé ká máa wo àwọn olóṣèlú wa Like, let's consider our politicians. bí tá a ti ń gbàdúrà àti làkàn wá sọ ìpè tí àwọn olóṣèlú tí wọ́n ń forí gbà Because it's Lójoojúmọ́. placed on politicians daily. ẹlòmíà sọ pé ìpè yẹn ò lè ṣẹ Some will say it can never come to pass. ẹlòmíì ò sọ kò fẹnu sọ inú ìkanra ló ti ń ṣèpè Some are cursing out of agony. nínú ìkanra ló ti ń ṣèpè Out of agony. bóyá wọ́n ṣe níkà àbí ohun tó jẹ́ tó ẹ̀wọ̀n Maybe òfun. be harmed. Or what is yours. Not lẹ́yìn ò bá given gba to you. jésù bó lọ lógún ọdún irọ́ èpè ní bọ̀ wá já èpè ò ní mọ̀ wọ́ mọ́ o You are free from curses. èpè ò ní mọ̀ mọ́ o You are free from ó mọ̀ curses. pé èèyàn máa ń ṣe àwọn kan tó jẹ́ pé wọ́n máa fún yàn lépè You offend some and they curse. ẹlòmíì báyìí o lè ta bàtà sí lẹ́yìn kó gun ọ̀kadà lọ àbí ogun mọ́tò lọ kó fọ́ bàtà sí lára á dẹ̀ fún ọ lépè Can speak tó o bá death ti gba on jésù some èpè yẹn máa people. mẹ́ni yẹn tó o bá ti gba jésù èpè yẹn máa mọ́ If you don't torí believe pé in o ta Jesus, bàtà sí lára. it will come to pass. In fact àwọn èèyàn kan wà àjọ ṣiṣẹ́ in fact wọ́n máa ń fi ọ̀wọ́ tiẹ̀ fún ni. There is someone that was my colleague. no wọ́n máa ń fi wọ́n bẹ̀rù ẹ wọ́n ní pé tó bá ti lọ sóko ẹ mọ̀ ipá ṣẹ́ wà àwọn ẹlòmíì mọ̀ ṣẹ́ wọ́n ní o He's Má ṣẹ̀ wọ́n ní o. separate. kán sáà máa rẹ́rìn kán máa rẹ́rìn kán máa rẹ́rìn kó máa Some múnú people are wọn dùn meant to be made happy. ẹlòmíì tó bá ti lọ ṣépè ó ní tán bá ti fẹnu bàbá irọ́ ni bí àfọ gbogbo èèyàn ló máa ń bẹ̀rù ẹ̀ ẹ kí hallelujah torí kò sẹ́ni tó fẹ́ forí gbèpè kò ní forí gbèpè lórúkọ Jésù You will not be cursed in Jesus' that is name. personal cause ẹ kí hallelujah Hallelujah. à ń rúfin Ọlọ́run gbogbo àwọn nǹkan wọ̀nyí Violating the law of ló mú God. wàhálà bá wa Bringing troubles. ló mú àìnídé bá dún ayé wa Bringing ló poverty mú ìṣòro àti ìnira bá wa and sudden troubles. death Sudden death. oppression kọ́tà máa ní wá lára àwọn ẹ̀gún yìí ló kó wá sínú ayé wa All this brought ṣùgbọ́n nínú by curses. nígbà tí a kan Jésù máa gbèdé When Jesus was nailed to the gbogbo rẹ̀ cross, lákàn mọ́ all gbogbo was ẹ̀ nailed lákàn to the mọ́ cross. ara ò ní ní ọmọ ò No ní more be sẹ́kù mọ́ troubled. ò ní fọwọ́ tálẹ̀ mọ́ ẹ kí No more be hallelujah agony. hallelujah ẹ kí No more be wretched. hallelujah hallelujah ẹ kí hallelujah. Hallelujah. ní Calvary ní àgbélébù hour of darkness the hour of power of darkness ended Ọlọ́run fòpin sí wákàtí agbára. An end to the hour of the power of darkness. ìwé Luke chapter 22 verse 53. Luke 22, verse 53. yes. nígbà tí èmi wà pẹ̀lú yín lójoojúmọ́ ní tẹ́ḿpìlì yes. When I was Ẹ̀yin- with you daily in the temple, ẹ̀yin kò ná ọwọ́ yín mú mi you did not try to seize me.
ṣùgbọ́n àkókò tí yín ni èyí àti ti agbára òkùnkùn. àkókò tí yín nìyí àti kí ni o. ti agbára òkùnkùn. àwọn yẹn tó ń ṣiṣẹ́ àkókò yín nìyí àwọn ẹ̀mí èṣù. kí ni mo gbé o. the power of evil. àwọn this is ẹ̀mí your èṣù. period. ìwé ẹ̀písẹ́lì Jòhánù kìíní orí 5 verse 19. 1 John 5:19. àwa mọ̀ pé ti Ọlọ́run ni wá. We know we are of God. àti gbogbo ayé lè ó wà ní agbára ẹni búburú ni. gbogbo ayé wà ní ọwọ́ kí ni o. agbára ẹni búburú ni. wákàtí agbára òkùnkùn wà ṣùgbọ́n àwọn tó ń ṣiṣẹ́ nínú òkùnkùn yẹn wọ́n ń ṣiṣẹ́ níbẹ̀. And the wicked ones are working in darkness. wọ́n ń ṣiṣẹ́ níbẹ̀ o. The wicked ones are working in Éfésù darkness. orí 9 ẹsẹ̀ 12. Ephesians 6:12. nítorí pé kì í ṣe ìjà tẹ́rọ́rá lé àwa ń bá jìjàkadì. We wrestle not against flesh and blood. ṣùgbọ́n àwọn ìjòyè. àwọn ìjòyè kò ń ṣe ìjòyè kábíyèsí o. But against principalities. kò ń ṣe àwọn ìjòyè. àwọn ọlọ́lá. kò ń ṣe àwọn ọlọ́lá. àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí. kò ń ṣe àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí. àti àwọn ẹ̀mí búburú. àwọn tí wọ́n ní àṣẹ lọ́wọ́ tí wọ́n ń ṣèpàdé nínú òkùnkùn ayé yìí. The rulers àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. àti àwọn ẹ̀mí búburú ní kíni o. Against spiritual ojú ọ̀run tí wọ́n ń ṣiṣẹ́ wọn. of wickedness in the heavenly places. Hallelujah. ṣùgbọ́n ní Calvary Olúwa fòpin sí. àfọyín láàyè ibẹ̀ lọ́lọ́run fi òpin sí. àkókò tí yín nìyí this is your own chance make use of it. wọ́n lò ó for 3 hours. wọ́n lò ó. They demonstrated gẹ́gẹ́ bí wọ́n ṣe máa sọ nínú themselves ẹ̀kọ́ for wọ́n ní 3 pé hours. táwọn bá wo gbogbo ẹ̀mí èṣù àtàládé àti èyí tó kèsà aládé àti èyí tó lágbára àti èyí tó lágbára gbogbo both wọn the ló wà ones ní with Calvary crown, the ones without crown, the láti mú powerful iṣẹ́ wọn and the ṣẹ lọ́jọ́ yẹn. powerless. They were all at the cross. wọ́n ṣe níbẹ̀ ṣùgbọ́n Ọlọ́run níbẹ̀ ló ti ń fi òpin sí orí ìbínú ènìyàn. Ọlọ́run ò wá bínú sí ènìyàn mọ́. God's wrath stopped. Ọlọ́run ò bínú sí ènìyàn mọ́. Ọlọ́run ò bínú sí ènìyàn mọ́. God's wrath stopped. Torí pé Ọlọ́run ti fi òpin sí níbẹ̀. Because he has put an end to it wípé there. ẹ̀yin agbára òkùnkùn tí ẹ ń ṣiṣẹ́ ẹ ṣiṣẹ́ yín nígbà tí ìmọ́lẹ̀ ti dé. Get your work done in darkness. bí òkùnkùn bá lọ ìmọ́lẹ̀ ò kì í débí. And at the shining of light. ẹni tí ṣe ìmọ́lẹ̀ ó yọ nínú ìmọ́lẹ̀. At the dawn of light. òkùnkùn paradà. End of darkness. Ọlọ́run fi òpin sí. Put an end to Ọlọ́run ò darkness. bínú sí ènìyàn mọ́. And no more at ìbínú war lórí with ènìyàn. men. tọ́lọ́run ń bínú lérí ènìyàn láti God's Genesis. wrath with all men Ọlọ́run right from fòpin sí. Genesis, he put an end to it. ẹ kí hallelujah. Hallelujah. bí àfọ̀dáwọn agbára ìdí bá ṣèpàdé. When the evil forces pé gather wọ́n fẹ́ bínú lórí ayé rẹ. sọ fún wọn to wage wípé war on you, wákàtí tiwọn wọ́n ti lò ó. tell them they demonstrated àbí wọn ò ti lò ó. themselves. wọ́n ti lò ó. Ọlọ́run ti fún wọn ní wákàtí tiwọn. They've had their Therefore heart. wọn ò lè ṣe iṣẹ́ kankan mọ́ nínú ayé And they can no ènìyàn. more rot anything in your life. And Jesus permitted them to do so. Jésù fi àyè gbà wọ́n láti ṣe. ó fún wọn láàyè. He gave them ẹ ṣé all the o opportunity. ẹ ṣé o why 3 hours. Demonstrate why yourself. 3 hours to make it perfect. Lórí tó fi jẹ́ wákàtí mẹ́ta láti to jẹ́ make it perfect. kó pé. kó lè pé ni. ẹ jẹ́ ká wo ìwé mímọ́ ìwé Luke àbí ìwé ìrere Jòhánù chapter 19 verse John 28. chapter 19 verse 28. 1928 yes. lẹ́yìn èyí yes. bí Jésù sì mọ̀ pé Jesus knowing a ti parí ohun gbogbo tán. a ti parí ohun gbogbo that all tán. things were now accomplished. kí ìwé mímọ́ lè bá a ṣẹ. kí ìwé mímọ́ lè ṣẹ kó lè mú ní The ìmúṣẹ. scripture ó wí pé ó wí pé said, òrùngbẹ́ ń gbẹ mí. I thirst. a gbé ohun èlò kan kalẹ̀ níbẹ̀. yes. Now Tí a ó vessel kún fún full ọtí of kíkan. sour wine Yes. was sitting wọ́n sì fi there. spọ́ngè
tí ó kún fún ọtí kíkan sórí igi ìsopù. A sponge with sour wine. Wọ́n sì fi sí ilé ẹnu. Wọ́n fi sí ilé ẹnu. Nítorí náà nígbà tí Jésù ti gba ọtí kíkan náà, ó wí pé ó parí, ó sì tẹ orí rẹ̀ ba, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Gave up his spirit. Ìbínú Ọlọ́run ti tán lórí ayé mi. An end of God's wrath on my life. God is no more at war with me. Ìbínú Ọlọ́run ti dópin inú ayé mi. An end of God's wrath on my Torí life. Jésù olùgbàlà, ó ti kú ní Calvary. Because Jesus died at Calvary. Ó ti fi òpin sí agbára òkùnkùn. He has put an end to the power of Ó ti darkness. fi òpin sí agbára òkùnkùn. He has put an end to the power of darkness. In the name of Jesus. In the mighty name of Jesus. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Ẹ jẹ́ ká jókòó. Gathering of man ended. Ìpàdé ibi dópin lórí ènìyàn. Sọ pé ìpàdé ibi dópin lórí ayé mi. An end Ìpàdé tí ọ̀tá ń ṣe of evil lórí ayé mi ó ti dópin. on my life. Àbí ti tẹ ò tí dópin. As Wọ́n ní your pé own ó end, parí. Ó parí o. it is finished. Ó parí o. It is finished. Amen. Amen. Ìwé Psalm 2 verse 1 to 4 mo fẹ́ ka bẹ̀ yẹn. Orin Dáfídì orí kejì ẹsẹ̀ kìíní sí kẹrin. Èéṣe tí àwọn orílẹ̀-èdè fi ń bínú Èéṣe tí wọ́n fi ń High bínú. domination àti reign. tí àwọn ènìyàn ń gbèrò wọn asán. Èéṣe tí wọ́n fi ń gbèrò wọn sán. Àwọn ọba ayé kẹ́sẹ̀ jọ. Sẹ́ẹ̀dì bẹ́ẹ̀ yẹn àwọn ọba ayé wọ́n kẹ́sẹ̀ jọ. The kings of the heart Wọ́n ń ṣèpàdé. set themselves. Wọ́n ń ṣèpàdé. They've set themselves. Yes. Àti àwọn ìjòyè ń gbìmọ̀ pọ̀ sí Olúwa Yes. àti And sí the ẹni rulers òróró take rẹ̀ counsel pé together Yes. against ẹ jẹ́ kí a fa ìdè wọn já. Ẹ jẹ́ ká the da Lord ayé and rú. against his anointed, saying, Sáyé tiẹ̀ lè dàrú let mọ́. us break their bonds Sáyé to tiẹ̀ lè pieces, dàrú mọ́. Ayé rẹ̀ ò lè dàrú and your mọ́. life be thwarted. Ayé rẹ̀ ò lè dàrú Your mọ́. life can no Ẹ more jẹ́ be ká thwarted. ṣèpàdé ká da ayé wọn rú. Ká fa ìdè wọn já. Let's hold meetings Ẹ jẹ́ ká dojú wọn rú. to confuse them. Ojú rẹ̀ ò ní dàrú. You will no more Amen. be confused Yes. Kí a sì mú okùn wọn kúrò lé ọ̀dọ̀ and wa. cast Yes. away their cords from us. Ẹni tí ó jókòó lé ọ̀run yóò rẹ́rìn-ín. Ẹni tó jókòó ní ọ̀run In ta the ló jókòó heavens shall lọ́run. laugh. Kí ló máa fi ọ̀tá ṣe Who is nínú ayé in the rẹ? heaven? What will he do to the Kí ló máa enemy on your fi ayé life? wọn ṣe lórí ayé rẹ? Ẹ kí hallelujah. Hallelujah. Ìkan ṣẹlẹ̀. Something happened. Arákùnrin wa kan. One of our brethren A ti Òṣùbọ̀ ló wá ń sọ nínú mọ́tò. coming from Ló wá sọ wípé Shu, and he said it. He said ó ní pé láńlẹ́dì ń. that his landlady, Àwọ̀ sá wà láàrin wọn. Wọ́n jọ sọ bí ìgbà bóyá nǹkan ṣẹlẹ̀ láàrin wọn. Wọ́n sá Thursday, that was Thursday. it happened Òun ò on dẹ̀ Thursday, súlé torí ó lọ and he bá was yàn not ṣe at nǹkan. home because he went for a ceremony, Ìyá yẹn sá wá sùn. and Ìgbà tó The woman di ọjọ́ that- kejì. a disagreement Kò slept, sùnmọ́jú o, hospital ló ti land. and the woman landed in the hospital. Ló wá dé ìgbà tó dé àwọn ọmọ ẹ̀. And Ó ní when pé she saw ẹ bẹ̀rù arákùnrin yìí o, her children, ẹ bẹ̀rù o, she now said, ológun ni o, fear this man, ẹ lè sùn ní o. he has charms. Ẹ kí hallelujah. Hallelujah. Kẹ́mẹ̀ pé iṣẹ́ ti lọ nú ẹ̀mí àbí iṣẹ́ ti lọ nú ẹ̀mí. Ó ní pé ẹ bẹ̀rù ẹ o, Fear him, ẹ bẹ̀rù ẹ o, fear him, ẹ bẹ̀rù ẹ o. fear him. Tọ́wọ́ ò bá jẹ o, tọ́wọ́ ò tiẹ̀ súnlé lọ́jọ́ yẹn kábàá ní pé ó lọ rìn mọ́lẹ̀ lóru. And he was not, Ṣùgbọ́n àwọn tó jù lọ ti lọ rìn mọ́lẹ̀ lóru. but those beyond it. Wọ́n ti ṣèpàdé ẹjẹ́ lọ mú ènìyàn ẹjẹ́ lọ mú kò ṣeé mú àbò ṣeé mú. You are Abo untouchable, untouchable. Bí àfọ ìpàdé tó bá ṣe lórí ayé rẹ yóò dópin lórúkọ Jésù. Amen. Òfò ni wọ́n máa mú ó ní pé ẹjẹ́ ká fi wọ́n We rẹ́rìn-ín. fail. Jẹ́jẹ́ ká fi wọ́n rẹ́rìn-ín. We laugh. In fact ó múnú mi dùn ó tún fún mi lọ́kàn lè wí pé èrò Ọlọ́run wà lẹ́yìn wa sẹ́ àbí No, kò sọ God Ọlọ́run is lẹ́yìn wa. right behind us. Torí kéèyàn tó lè sọ yẹn ó ti bá ṣẹ́ débi kan. For you to Tó fi say ń things kìlọ̀ fún like that, ẹ má mà dọ̀dọ̀ bá yẹn o ẹ má dọ̀dọ̀ bá yẹn o. be very careful of him. Ìpàdé ọ̀tá lórí ayé rẹ̀ òfò náà máa mú lórúkọ Jésù. The plan of the enemy on you will fail. Ẹ kí hallelujah. Hallelujah. Pétérù kìíní orí karùn-ún. 1 Peter 5.
ẹsẹ̀ ìkẹrin àti ìkarùn. nígbà tí olórí olùṣọ́ àgùntàn bá sì fi ara hàn. Yes. ẹ̀yin ó gba adé ògo tí kì í sá. ẹ̀yin ó gba adé ògo tí kì í sá. bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀yin ìpẹ́ rẹ̀ ẹ tẹríba fún àwọn àgbà. àní gbogbo yín. ó ti tó báyẹn ẹ kí hallelujah. hallelujah. lastly a parí síbẹ̀. let's conclude. hour of darkness ended. a ti sọ yẹn náà ṣùgbọ́n ẹ jẹ́ ká fẹsẹ̀ kan múlẹ̀ níbẹ̀ kó tó di pé a parí. let's establish the last part. ìwé Kólósè ni wọ́n kọ síbẹ̀ yẹn wọ́n lọ kọ colored. ẹjọ Kólósè ni ẹrọ ni. Colossians 1 verse 12. verse 12 to 13. yes. kí a máa dúpẹ́ lọ́wọ́ bàbá. ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá. ẹni tí ó mú wa yẹ láti jẹ́ alábàápín nínú ogún àwọn ènìyàn mímọ́ nínú ìmọ́lẹ̀. nínú ìmọ́lẹ̀. ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn. kí ni wọ́n ní kó ṣe o. ó gbà wá kúrò ní ọwọ́ agbára. He has delivered us from the power of darkness. tí ó sì ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. ibo ló wá wà lé ní báyìí o. and conveyed us ibo ló wà lé ní báyìí o. of the son o sí nínú òkùnkùn of his love. àbí nínú òkùnkùn ló wà. you are no more in darkness. you are no more in darkness. ìwé Kólósè orí kejì ẹsẹ̀ kẹrìnlá. Colossians 2 verse 14. ó sì ti pa ìwé májẹ̀mú nì rẹ́. ìwé májẹ̀mú ni ó ti ṣe kí ni o. ó ti parẹ́. ìwé májẹ̀mú ni ó ti ṣe kí ni o. ó ti parẹ́. àní èyí tó lòdì sí wa. that was against us. tí ó lòdì sí wa tí a kọ nínú òfin. tí a kọ nínú òfin. èyí tí ó lòdì sí wa. èyí tó lòdì sí wa. òun ló sì ti mú kúrò lójú ọ̀nà. ó mú kúrò lójú ọ̀nà. ó sì kàn án mọ́ àgbélébù. ibo ló kàn mọ́ o. nailed it ibo ló kàn mọ́ to the o. cross. kí ló lòdì sáyé rẹ̀ láṣálẹ́ yìí. what are the things. kí ni nǹkan tó bá ọjà tó lòdì sáyé rẹ̀ tó lòdì sí ìpìlẹ̀ ayé rẹ̀. against tó lòdì sí ọ̀nà rẹ̀. foundation of your life. kí ni bíbélì sọ pé a ṣe fún o. what has happened to everything against you. àmúkúrò lójú ọ̀nà. taken from the way. àmúkúrò lójú ọ̀nà. taken from the way. lórí ẹsẹ̀ rẹ̀. taking. àwa kàn mọ́. having nailed it to the cross. ẹ jẹ́ á gbàdúrà. let's pray. Jesus' name, our Lord. ẹ jókòó díẹ̀ kó. Let's sit down for a while. torí ìjẹ́wọ́ là á ṣe. ṣùgbọ́n ẹ má gbàgbé. But don't forget. tí mi ò bá lè ṣàlàyé yẹn lálẹ́ màmá sọ́lá rọ. If I can explain this tonight. ṣe rí ìpìlẹ̀ tá ń wò yìí. This foundation we are looking into. n ló ń fi ìdáhùn sí gbogbo ìṣòro ènìyàn pátá. Gives answers to every problem of man. bí mi ò bá lè sọ lálẹ́ màmá sọ́lá rọ. If I cannot say it, explain it tonight, I'll say it tomorrow. mo pín ọ̀nà bíi mẹ́rin pátá ní ìṣòro ènìyàn bẹ́ẹ̀ mo kàn pín sọ́nà bíi I subdivided into themes. The problems of man. One of it is. ṣé ènìyàn tàbí nínú obìnrin lè jẹ́ olódodo? Can any man born of a woman be righteous? ṣé ènìyàn tàbí nínú obìnrin lè yọjú sọ́lọ́run kó dúró níwájú Ọlọ́run? Can any man born of a woman ìṣòro ènìyàn ni. see God? Be able to see God? That is one of the problems of man. Can such a person stand before God? Bo ni ibi ti wá gan. Where does evil emanate from? Kí ni ìdáhùn sí ọ̀rọ̀ ibi? What is the answer to the problem of evil? ìṣòro ènìyàn nìyẹn kò sí That is the philosopher kan problem tó lè of dáhùn ẹ̀ man. láyé. No philosopher on Gbogbo earth ayé can wá answer that. káàkiri. And that's what human being looked after. ìṣòro ikú. That the problem of death. Ikú. Death. Kí ló orísun ikú? What is the source of Kí ni death? ìdáhùn sí ọ̀rọ̀ ikú? What is the answer to the problem of death? Ṣé ayé mi wà lẹ́yìn ikú? Is there any life after death? Táyé bá wà máa. Then if we're changed, then we'll explain that. Wọ́n fún aláwọn kókó kékeré. But we are given some few points. Ó ní akàn mi máa gbé akàn mi sí ayé. I'll be laid against the word and word against me. Ìjẹ́wọ́ la máa ṣe yẹn ní pé nígbà tá àgbélébùú àti ìwọ là ń wò. We are looking into the cross and you.
When Jesus was nailed on the cross, Papa Paul said that I was nailed to the cross with him. There is a nature in us that will not make you to figure, that will not make you to excel. This is what is called the ancient. Once you have seen the death of Jesus, then when Jesus was nailed to the cross, that nature, that evil nature in you, something that will not make you to excel. It is the spirit of error. The spirit that pushes man into error. You may just enter into your house or your room and I have been to the ancient nature, that old nature, I have been nailed to the cross. I have been nailed. You will not overcome me. That has been nailed to the cross. I have been nailed to the cross. So that evil nature will not have any chance in my life. When Jesus was nailed, I was nailed. We were nailed together to the cross. So any nature, that nature that I was born with, that will make you to excel, that will make you to excel, something that makes you to be something that makes you to stand against the Bible. That has been nailed to the cross. You will not have any chance in my life again. That has already gone with the death of Jesus. Because I accepted Jesus. I believe Jesus that was nailed. I placed my life in Jesus. No evil will not overcome me. You will not have any chance in my life. You not having any. In Jesus' name I have prayed. Amen. Please have a seat. Because we are wrestling. Once evil do not have any place in your life, you will excel at all times. That the world has been judged. And that's why he ended it with that verse. There are curses on land. The evil in the world. The evil in the world. We were reading in the Bible study on Tuesday. Maybe you listened to us when we read that Bible verse. Depart from me, you accursed person. You accursed. For you to become the antidote, you do not allow. Just go to where the place has been set for devil and his angels. All men are under curse. It is the curse on you that has been nailed to the cross. And if you believe, you will now you are no longer an accursed person. When you are accepting Jesus, you are no longer an accursed person. That's what is that if anybody now curses you, it will not have any effect on you. Because Jesus gave the antidote of curses. And this is where all evils emanate. This is where poverty is, wretchedness, illness of any category is immediate in curses. We'll talk about it. This curse touches every aspect of your life. It touches your animal. It touches your business. It touches your descendants. It has been taken out of the way and nailed to the cross. Stand on your feet. Jesus has been crowned with thorns. The thorns of curses has been taken away from me. Therefore, no curse will have effect on my life. No curse will be on my head again. It will not curse on my pregnancy, on my farm. It will not. There will be no curse over my animals. No curse will ever have any effect on my life. Christ has been nailed to the cross. I am free from all curses. I am free from any form of curses.
If any man does not exist in my family, that doesn't concern me again. If there is any premature death in my family, that doesn't concern me. No poverty in my life again. In Jesus' name I pray. Pray. Now call on the name of Jesus 3 times. Whatever is waging against you, if it emanates from, just say that I'm not an accursed person against Jesus. Therefore, pack your load and go out of my life. Now release your hand. Release your hold of my life. Get out. Depart from me. I am not an accursed person. Therefore, you sicknesses out. You wretchedness, get out of my life. I am no longer an accursed person. I am no longer an accursed person. In the name of Jesus. Get out of my life in the mighty name of Jesus Christ. Amen. Please stay down for a while. And now, not that he cast out, but now he is cast out. Who is the prince of this world? Satan. Get out of the program of my life. He has become from the plans of my life. You will not have any hand over the plans of my life. You have been cast out with the painful death. You have been chased out with the agonizing of Jesus. You will not have any foothold over my life again. Out of my life in the name of Jesus Christ. Jesus' name I prayed. We have just a limited time. A certain time. I have been inspired. That's what that this is your own heart and that of the power of darkness. Man, evil man, and that of God of their power has gone. If there's anyone that is bold enough that he is the one that fits you, that his hour has gone, his own power has gone. If there's anything that is at variance with you, going contrary to you, maybe you dread and you feel that somebody talked, just forget about it. Their own hour has passed, has gone. Their whole hour has gone. 3 hours has passed. They had only 3 hours. Anybody that did that will be done for. This is the end of the powers of man and the powers of darkness. I want to this is your hour. Do your best. Evil forces, so you can do evil forces, you can anyone that let this my believers go. After that, let these people so you don't have any hand over the plans of my life. And evil forces, you don't have any hour over the plans of my life. Your own hour has come. Your own power has come. And that of men and the cohorts of evil devil, their father. Except you do not go to the place of God. Except you did not go to the death of Jesus. Your own hour has gone. In the name of Jesus. In Jesus' name. In the name of Jesus. In Jesus' name. In the name of Jesus. In Jesus' name. In Jesus' name I pray. If there's anyone in this gathering, maybe it is all the gods of your hour has gone. Release your hold. This is the day that the Lord has made. This is the ọjọ́ tí Olúwa dá. Èní ni ọjọ́ tí Olúwa dá. Èní ni ọjọ́ tí Olúwa dá. Òní yóò máa yọ̀. Inú mi yóò máa dùn. Oníṣẹ́ ìbànújẹ́ òní ò kì í ṣọjọ́ rẹ̀.
now ní òkè sọjọ́ rẹ̀ nínú ayé mi lórúkọ Jésù. Gbogbo nǹkan tó ń fún ẹnikẹ́ni ní ìbànújẹ́. Gbogbo orísun ìkorò. Ìbàjẹ́ ènìyàn. Ìbàjẹ́ àwọn ẹ̀mí. Wákàtí yìí kọjá. Ní orúkọ Jésù ẹ̀tú ọwọ́ yín. Kí àwọn wọ̀nyí máa lọ lọ́wọ́. Kí àwọn wọ̀nyí máa lọ lọ́wọ́. Kí Olúwa wa ni ẹ máa lọ lómìnira. Ní orúkọ Jésù ẹ lọ lómìnira. Ọjọ́ tí Olúwa dá fún ìjọ rèé. This is the day the Lord has made for the church. This is the day the Lord has made for the believers of Christ. Because there are no judgments on us. The thoughts of God really has been taken away from us. Amen. So, go in liberty. In your liberty. Amen. Freedom. In all your ways, freedom. So shall it be. In Jesus' name I pray. Amen. Amen. Let's sit down a while for the grace. You have some beauty. Hallelujah. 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 God made it possible for us to have such a gathering. Amen. Please. Olúwa adúpẹ́ ibi tó ràn wá lọ́wọ́ dé. Thank you for the message. Adúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. Thank you for the cross and us. Dúpẹ́ fún orin àti àwa pàápàá. Thank you for every attendant here. Adúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n péjú pésẹ̀ sínú ìpàdé yìí. Thank you for lifting burden on our services. Adúpẹ́ fún gbígbé wa sókè nínú àwọn ìsìn wa. Thank you for removing ban on our services. Adúpẹ́ pé ẹ gbé gbogbo ìṣẹ̀lẹ̀ kúrò nínú àwọn ìsìn wa. Lord, accept our thanks in Jesus' name. Ẹ gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Lord, I ask that ohun tí a béèrè ni pé you will help everyone here ẹ ó ràn olúkúlùkù wa lọ́wọ́ níbí báyìí. to lay his or her burden at the cross in the name of Jesus. Láti kó gbogbo ẹrù wa wá sí ibi àgbélébù lórúkọ Jésù. Every condemnation in anybody's heart. Gbogbo ìdálẹ́bi nínú ọkàn gbogbo. Because of our actions during the lockdown. Nípa ìṣesí wa ní ìgbà tí wọ́n ṣe wa mọ́lé. The wrong places we have gone to. Gbogbo ibi tí ò dára tí a ti lọ. And wrong decisions we've taken. Àti gbogbo ohun tí a ti ṣe. And our involvements in activities of the kingdom of darkness. Àti gbogbo nǹkan tí a ti ṣe fún ìjọba òkùnkùn. And our heart is weighed down. Tí ọkàn wa wá rẹ̀wẹ̀sì. And condemnation has arrested our soul. Tí ìdálẹ́bi wá mú ọkàn wa lé kókó. And no more cheerfulness, no more joy in our heart. Tí ò wá sí ayọ̀, tí ò sí inú dídùn. I pray, O God, mo gbàdúrà Olúwa. that you will lift this burden off our lives in Jesus' name. Amen. Help us to lay them down in Jesus' name. To know that even if we commit sin against God. It is not unto the devil. And I have come to my God. And my God is merciful. And mercy rejoices over judgment. I have come to the place of the sprinkling of the blood of Jesus. And so it is of no business of the devil. There is now no condemnation in them that are in Christ Jesus. Lord, I pray that people will catch this vision and fellowship with you in a wonderful way in this meeting in Jesus' name. Thank you, Lord. In Jesus' name I pray. Amen. The grace of our Lord Jesus Christ. Amen. The love of God. Amen. And the fellowship of the Holy Spirit. Amen. Be with us now and forevermore. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah.